Father, we want to be joyful in you. Lópin ohun gbogbo a fẹ́ láyọ̀ nínú ẹ̀yin Ọlọ́run. And our hope to be rekindled. Àti kí èrètí wa tó sọ jílẹ̀ kan sí. In Jesus' name we pray. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Matthew chapter 6, under the Sermon of the Mount. Ìwé Mátíù orí kẹfà la wà lábẹ́ àkòrí ìwàásù lórí òkè. And the main title, Kókó tá a sì ń gbéyẹ̀wò gan-an. Good works without ostentation. Iṣẹ́ rere láìsí àṣehàn. And the main three works that are important for believers. Ohun mẹ́ta tó ṣe pàtàkì fún onígbàgbọ́. Since we know we are not saved by works, Nígbà tí ìṣe pé nípa iṣẹ́ la fi gbà wá là. but we are born unto good works. Ṣùgbọ́n a bí wa sínú iṣẹ́ rere. We are created to do good works. A dá wa láti ṣe iṣẹ́ rere. There are three important good works that makes believers to grow, Iṣẹ́ rere mẹ́ta kan wà tó máa mú kí onígbàgbọ́ dàgbà sí i. and for which God will reward us. Tí Ọlọ́run á sì san wá lérè lé lórí. And the three good works are outlined in this chapter 6. Iṣẹ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí náà sì sọ̀rọ̀ nípa rẹ̀ nínú orí kẹfà yìí. We have started with alms giving. A ti bẹ̀rẹ̀ nípa fífúnni ní ọrẹ fífúnni. We will conclude that today. À á parí eléyìí lónìí. We shall conclude it today. À á parí rẹ̀ lónìí. Thank you. The other two, Méjì yòókù. prayers Àdúrà and fasting, àti ààwẹ̀. those ones will be for further studies. À á tún máa wo àwọn yẹn lọ́jọ́ iwájú. The emphasis of the Lord Jesus Christ here Ohun tí is that we should do these things in a way by which God alone will be. mẹ́tẹ̀ẹ̀ta yìí a ní láti ṣe é ní ọ̀nà tí ògo á fi jẹ́ ti Ọlọ́run. Anything that is a work that man should do, Ohunkóhun tó bá ti jẹ́ iṣẹ́ tí ènìyàn ní láti ṣe. man is always desiring to take the glory. Ènìyàn sábà máa ń fẹ́ láti gba ògo irú iṣẹ́ There bẹ́ẹ̀. is an ego in man Bí ẹ̀mí ìgbéraga kan wà nínú ènìyàn that wants to puff off anytime we do something. tó máa ń fẹ́ gbéraga ní ìgbàkúgbà tá a bá ti But ṣe anything ohunkóhun. we do for God, Ṣùgbọ́n ohunkóhun tá a bá ti ṣe fún Ọlọ́run, God hates pride, Ọlọ́run kórìíra ìgbéraga. because that is the greatest thing that makes the devil to fall. Ohun tó fa ìṣubú èṣù gan tó ga jù nìyí. And the greatest poison the enemy gave to us in the garden is pride. Májèlé tó sì ga jù tí ọ̀tá fún wa nínú ọgbà òun ni ìgbéraga. And for man to steal God's glory Fún ènìyàn láti jí ògo Ọlọ́run gbé. and to take the glory for whatever God does. Kán sì gba ògo ohunkóhun tí Ọlọ́run bá So, ṣe. the Lord Jesus Christ quietly and without mixing words Jésù Kristi pẹ̀lú ìdákẹ́jẹ́ láì fi ọ̀rọ̀ wọnú ọ̀rọ̀. expatiate on these three words. Ó ṣàlàyé ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí ní kíkún. One thing is clear in the three. Kìnní kan ló dá wa lójú nínú mẹ́tẹ̀ẹ̀ta yìí. Like we started last week with alms. Bá a ṣe bẹ̀rẹ̀ lọ́sẹ̀ tó kọjá pẹ̀lú It ọrẹ. is not that you may do alms or that you may pray or that if you like you can fast, if you like you can give alms, or if you like you can pray. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí kì í ṣe pé tá a bá fẹ́ bóyá a lè fúnni ní nǹkan tàbí tá a bá fẹ́ a lè gbàdúrà tàbí tá a bá fẹ́ a lè gbàwẹ̀. In Matthew chapter 6, Nínú ìwé Mátíù orí in kẹfà verse 2, ẹsẹ̀ when kejì rẹ̀. you give alms, Nígbà tẹ́ ẹ bá fúnni lọ́rẹ tẹ́ bá tani lọ́rẹ. that is, it is an injunction for all believers. Ìyẹn ni pé nǹkan tó jẹ́ pàtàkì tó jẹ́ ojúṣe gbogbo onígbàgbọ́ ni. That was what we examined last week. Ilé That yìí la gbéyẹ̀wò lọ́sẹ̀ tó it kọjá. is Christian stewardship. Pé ojúṣe Part of Christian stewardship. ara ojúṣe onígbàgbọ́ ni. We went into details. We will not be reminding ourselves that today. A ti Go wò ó ní ọ̀sẹ̀ tó kọjá. to our Mo máa lọ síbẹ̀ website lónìí. or you go to YouTube. You will get the messages there, the audio. Ẹ lọ sí orí ẹ̀rọ alátagbà ẹ̀rọ ayélujára ẹ rí wa níbẹ̀. I concluded last week with what late Mother Teresa said. 5 classes of people or believers
who will not show compassion or they will not give. Five types of people in the church that we find it difficult to give. I will quickly remind us. mo ṣe àkójọpọ̀ ohun tá a sọ ní ìjẹ́jọ́ nípa ṣíṣàlàyé bí arábìnrin Theresa ṣe sọ wípé oríṣi àwọn ènìyàn márùn-ún onígbàgbọ́ márùn-ún tí wọ́n ti pinnu láti má ṣoore. That it will be difficult, it is always difficult for them to give. àti ṣoore ó máa ń ṣòro fún wọn ó máa ń Thank le you fún very wọn. much. Since it is essential, very important, it is part of our life. It is a part of our showing gratitude or proving that we belong to God, that we don't belong to ourselves to give. fífúnni ní nǹkan yìí ó jẹ́ nǹkan tá a fi ń fi ìmoore hàn sí Ọlọ́run pé ó yẹ kó jẹ́ ìhùwàsí wa láti máa fúnni ní nǹkan. It is an indicator that we are no longer our own, that we are bought with a price. ó tún túmọ̀ sí pé a kì í ṣe ti ara wa pé a ti rà wá ní iye kan. Like I said last week, it shows that we are stewards. We are put in charge. bí mo ṣe We sọ ní don't ọ̀sẹ̀ own tó anything here. Those things are put in our care. bí mo ṣe sọ ní ọ̀sẹ̀ tó kọjá pé ìríjú ni wá pé à ní ohun kan à dá ohun kankan ní akọ̀fi wá ṣe alákòóso rẹ̀ ni. Our apostle summarized it that, is there anything you have that you are not giving? àpọ́stélì wa tiẹ̀ ṣe àkójọpọ̀ rẹ̀ nípa sọ pé ohun kí ni ohun tí a ní tí kì í ṣe pé a rí gbà àti So in other words, if all that we have is a gift, tó bá wá jẹ́ pé ohun gbogbo tá a ní pé ṣe la fi fún wa. and if you relax, as I said last week, and you see that all you have, they are gifts from God. tẹ́ ẹ bá sì ṣàkíyèsí rẹ̀ dáadáa gẹ́gẹ́ bí mo ṣe sọ lọ́sẹ̀ tó kọjá gbogbo ohun tí a ní pátápátá ẹ̀bùn látọ̀dọ̀ So Ọlọ́run wá there ni is nothing you can be proud about. kì í ṣe ohun tá a lè máa fi gbéraga. If a woman or a girl is beautiful, it's a gift. tí obìnrin bá rẹwà ẹ̀bùn Ọlọ́run ni. And the philosopher will tell us beauty is relative. àwọn onímọ̀ ìjìnlẹ̀ sì máa ń sọ pé ẹwà So you ojú can't oníkálukú be ẹwà ẹni pompous. If you have two eyes, it's a gift. tó lè gbéraga tìtorí ẹwà ẹ̀bùn ni. If you have two eyes, it's a gift. tó o bá ní ojú méjì ẹ̀bùn Ọlọ́run ni. You can't abuse somebody with one eye or doesn't have an eye. ìyẹn ò kì í wá ṣe ẹ̀tọ́ rẹ láti máa bú ẹni tó lójú You kan àti didn't tí ò buy tiẹ̀ it ní in rárá. the market. ọ̀hún kì í rírà lọ́jà. You didn't buy it, it's a gift. kì í ṣe pé inú ọjà ló ti ra So tirẹ̀ whatever ẹ̀bùn. you are giving financially, materially, they are gifts from God. ohunkóhun yòówù tá a bá ní àbí tá a rí gbà yálà nípa owó àbí nípa ẹ̀bùn Ọlọ́run ni. And these things we should make God, we should prove that they are gifts and that we are put in charge of those materials or those things. a sì gbọ́dọ̀ fìdí rẹ̀ múlẹ̀ yìí pé ṣe ni mo rí kinní yìí gbà kásì And lò ó show gratitude and give it back to the person who has made us to be there. kásì fi ìmoore wa hàn sí ẹni tó fi kinní yìí tó fi wá ṣe As alákòóso a rẹ̀ reminder, gẹ́gẹ́ bí in Luke ìrìnàjò 15, Ìwé Lúùkù a orí servant kẹrìndínlógún. that is put in charge of a property was unfaithful and was sent out of that property. ìrújú tá a tó aláìṣòótọ́ ọmọ ọ̀dọ̀ tá a fi sí àkóso kó máa ṣàkóso nǹkan kan kò sòótọ́ níbẹ̀ àwa gba. So in the same Iṣẹ́ ìlọ́wọ́ way, rẹ̀. we are in charge of whatever we are giving. bákan náà a kò ń ṣe It is not àkóso our nǹkan tá a fún own. wa ni kì í ṣe tiwa. And you yourself, you are not your own. ìwọ fúnra rẹ You gbé are ìwọ kọ́ ló bought ní ara rẹ with a price. a ti rà wá ní So iye we kan. should always give God the glory and give the things back to the owner. a ní láti máa fi ògo fún Ọlọ́run ká sì máa gbìyànjú àti dá àwọn nǹkan yìí padà But sọ́dọ̀ like I ẹ̀ tó said, ní. Mother Teresa said, number one, those who find it difficult to give are number one, visionary who refuse to interrupt his schedule. Who refuses to interrupt his schedule. It's not in your today's story. àwọn tó ṣòro fún wọn kì í fẹ́ kí nǹkan kan dí wọn lọ́wọ́ ibi tí wọ́n ń lọ yẹn So àfojúsùn busy wọn with ìfẹ́ kó dí wọn what lọ́wọ́. he wants to do. Maybe a minister of God, he said, what is important to me is my mission. What is important to me is this work, So therefore, because of that, he doesn't want to interrupt it. He doesn't have time to think of, look at somebody else that is having any problem. bóyá ìránṣẹ́ Ọlọ́run tó ní iṣẹ́ ìránṣẹ́ yìí òun gan ló jẹ mí lógún kò wá tìtorí bẹ́ẹ̀ kò fẹ́ rí ọmọ ìjọ kankan tó wà nínú ìṣòro. Whom are you working for? ta lẹni gan tó ń ṣiṣẹ́ You are fún. working for God, abi? ṣùgbọ́n Ọlọ́run là ń And ṣiṣẹ́ the work fún. you are working, the work is human beings. iṣẹ́ tó o sì ń ṣe òun ènìyàn ni ènìyàn We iṣẹ́ are sent to òun. take care of human beings. a rán wa láti ṣe àbójútó àwọn ènìyàn. If no human being in this church, can anybody do any work here? tí ò bá sẹ́nìyàn nínú ìjọ iṣẹ́ ẹnikẹ́ni lè ṣe ohunkóhun Can níbí. you serve this table? ṣé mo lè máa
wàásù sí You are a àga. preacher. Can you preach to a table? Ìwọ gẹ́gẹ́ bí bóyá oníwàásù ni ọ ṣé wo lè máa wàásù sí ìjòkó. Can you be singing to the ceiling? Akọrin ṣé o lè máa wàásù o lè máa kọrin sí àjà. Whatever your ministry, Iṣẹ́ ìránṣẹ́ kíṣẹ́ you ìránṣẹ́ have yòówù to kó máa serve human beings. ènìyàn náà la ní láti And máa bójú tó. so have compassion on them. Torí náà a ní láti Let me use the word ṣàánú of fún Christ. wọn ká ní àánú fún wọn Have compassion on them. ká ní àánú fún irú First àwọn of ènìyàn all, bẹ́ẹ̀. to take care of the people you are serving. Ohun That's number àkọ́kọ́ one. ni ká ṣe ìtọ́jú àwọn ènìyàn And tí à ń if you don't care for them, your work is meaningless. tá a bá bójútó wọn iṣẹ́ wa ò lérè kò nítumọ̀. So there is no vision work in your hand that is above human beings. Kò sí iṣẹ́ ìránṣẹ́ kan tó wà lọ́wọ́ wa tó ga ju ènìyàn So lọ. those who are under us, it is our duty to take care of them. Àwọn tó wà lábẹ́ wa People ojúṣe wa ní láti unbelievers that are bójútó wọn. outside, if you don't take care of them, you can't bring them to the church. Àwọn aláìgbàgbọ́ tó wà níta gan tá a bá bójútó wọn a lè Don't mú wọn wá show sínú compassion, ìjọ. they can't come to the church. Tá a bá fi àánú hàn sí wọn a lè mú wọn wá sínú ìjọ. God can answer prayers. You can come here and pray 24 hours or 24/7. God brings souls. God brings souls. God will answer prayer, but He will bring little until you go out to the outside the sanctuary and you begin to minister to them outside. Ọlọ́run gbọ́ àdúrà lóòótọ́ òbí gbogbo wa bá kóra jọ síbí lójoojúmọ́ ká máa gbàdúrà pé kọ́lọ́run kó mú ọkàn wá Ọlọ́run á mú wọn wá nítòótọ́ ṣùgbọ́n wọn ò ní pọ̀ àyàfi tá a bá jáde tá a lọ We may wá not sí even ìlú get more wọn. than one soul in a year. Ó tiẹ̀ ṣeé ṣe gan ká má rí ju ẹyọ ọ̀kan ní We gbogbo want ọdún. to knock our head. God, we want soul. God, come give us soul. Bẹ́ẹ̀ ni ká sì máa ké pé And we Olúwa ń don't fẹ́ go ọkàn out. ṣùgbọ́n a kọ̀ láti But jáde. when we go out and we show compassion to Ìgbà them, tá a bá jáde tá a fàánú hàn sí wọn they will respond. àwọn náà àwa So no vision is above wọ́n compassion for jọ̀wọ́ ara souls. wọn kò That's sí that. Number kò sí two, iṣẹ́ ìránṣẹ́ tó ju ọkùnrin ìgbà lọ. that diligent man who thinks he has worked hard to get his money, and so any other person should work hard to get his own materials. Ẹni tó rò pé bóyá tìtorí agbára òun lòun ṣe ní gbogbo ohun tóun ní ó wá wò ó pé the apalara man the diligent thank you ìtumọ̀ ẹ̀ nìyẹn àwọn tó jẹ́ pé apá mi ni mo ń lò ọwọ́ mi ni mo fi ṣe. they thought is the work of their hand that others are lazy. That is why they don't have that. Who gave you the strength? Talent tó fún ọ lágbára. There are people more powerful than you. Àìmọye àwọn ènìyàn tó lágbára jù ọ lọ tí wọn ò sì ní kankan. Àwọn tó ṣiṣẹ́ jù ọ lọ tí wọn ò sì ní kankan. So remember máa rántí God's grace. Pé oore ọ̀fẹ́ Ọlọ́run ni. That you are able to do what you are doing. Pé o tilẹ̀ ń ṣe ohun tó ń ṣe gan oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Somebody else is around you. Bí ẹnìkan bá wà nítòsí ìtọ́jú fàánú hàn síjú ẹni bẹ́ẹ̀. Compassion will lift that person up. Ìwọ̀nba àánú tó o bá ṣe sí i á lè gbé ọwọ́ irú ẹni bẹ́ẹ̀ sókè. May the Lord help us. Ọlọ́run á ràn wá lọ́wọ́. May the Lord help us. Ọlọ́run á ràn wá lọ́wọ́. 3. The judgmental who assumes that misfortune of others is always the reaping of what they have sown. Àwọn tán máa ń dáni lẹ́jọ́ tán wò pé ìgbà tí wàhálà bá dé bẹ́ẹ̀ nìkan wá ní bóyá iṣẹ́ ọwọ́ rẹ̀ ni. It is a general thing among believers and unbelievers outside that whatever anybody, if you see the Bible says, whatever you reap, you will do what? You will sow. Lóòótọ́ ni Bíbélì ní ohun tí ènìyàn bá gbìn ló máa ká. But there are some people who just feel that when somebody is suffering, iṣẹ́ ọwọ́ rẹ̀ ló ń jẹ. Ṣùgbọ́n àwọn kan wà nígbà tí ìyà bá ń jẹ ẹnikẹ́ni wọ́n á ní iṣẹ́ ọwọ́ rẹ̀ ni. Instead of them to have mercy or have compassion on such people, they won't do that. Mélòó nínú wa ló ń jẹ iṣẹ́ ọwọ́ rẹ̀ lára wa? How many of us are ṣé tọ́lọ́run bá ní ká jẹ iṣẹ́ ọwọ́ wa tó máa dáa fún wa? If we are to believe in the work of our hand, can it be well with us? Ó náwó sókè pé Olúwa jẹ́ kí n máa jẹ iṣẹ́ ọwọ́ mi nìkan. For you to raise up your hand that God help me to be eating the labour of my hand. Pé Olúwa jọ iṣẹ́ ọwọ́ mi nìkan ni mo fẹ́ máa jẹ. Ẹnìyàn á dẹ̀dùn arinlẹ̀ lórí ilẹ̀. That person will become destitute. Mo ló máa dà lórí ilẹ̀. Èpè máa mọ. Become destitute, become a call. Orí kò sẹ́nìkan láyé tó jẹ́ pé iṣẹ́ ọwọ́ ẹ̀ ló ń jẹ. Orí ọ̀fẹ́ Ọlọ́run là ń jẹ. In this world is eating the labour of his hand, only the grace of God. Bó tilẹ̀ jẹ́ pé àti gba àwọn tó bá dàbẹ́ ni pé ó kù díẹ̀ káàtó ní ìyànjú. Though we may encourage those. Ká ràn wọ́n lọ́wọ́ láti ṣiṣẹ́. Who are jẹ́ ká ṣàánú wọn ká má rò pé bóyá gbogbo àwọn ẹlòmíì báyìí ohun tó ṣe ló ń jẹ ohun tó ṣe ló ń jẹ with that if you have mercy on them not to think that is the word of their word. àwọn akékèké tí wọn ò gbọ́
wọ́n á máa jìyà lọ́bẹ̀ ìyẹn ò ní ká dídí Though àánú sí àwọn tó yẹ ká we may ṣàánú. rebuke some, then decided not to respond to our rebuke. But notwithstanding, we should have mercy or compassion on those whom we supposed to have compassion. Olúwa ràn wá lọ́wọ́. May God help us. Olúwa ràn wá lọ́wọ́. May God help us. Ìkẹrin ẹ̀ ní Number 4. the insecure who thinks their own needs will not be met if they are given to others. Àwọn tí tẹ́rù ń bà yìí pé Kárí. Máa tí sọ. nǹkan tí wọ́n ní pé tán bá fún àwọn mìíràn ní ara nǹkan tí wọ́n ní pé kò ní tó wọn. Thank you. The insecure. Tọkàn wọn ò balẹ̀. They are afraid, they thought they are not secure. I said last week. Mo sọ lọ́sẹ̀ tó kọjá. If the widow of Sarefat if she's an insecure woman, she will die. Tí opó Sárífátì obìnrin opó Sárífátì yẹn tó bá jẹ́ ẹni tó ń wò pé òun ò ní inú àìní yẹn náà nìbá kú. She will even survive that famine. She will even survive that drought, but she will die without a child. Her child will die before her. Ó tilẹ̀ ṣeé ṣe o kó la ìyàn yẹn já ṣùgbọ́n ọmọ rẹ̀ ìbá kú ṣáájú. Do you know it is because of that child that God sent Elijah into that house? Ǹjẹ́ ẹ mọ̀ pé tìtorí ọmọ yẹn gan lọ́lọ́run ṣe rán Èlíṣà sí ilé Not yẹn? only because of the food that she will eat during that famine. Kì í ṣe tìtorí oúnjẹ tá a jẹ ní àkókò She may ìyàn. survive that drought, Ó lè la ìyàn náà já but o that child will definitely die. ṣùgbọ́n ọmọ yẹn ìbá And the pàpà woman kú. will die in sorrow. Obìnrin yìí ìbá sì wá kú sínú The moment ìbànújẹ́. the only child die, no husband, nothing. The Nígbà only tọmọ ẹyọ kan tó bí tó bá ti kú kò sọ́kọ So you don't- ìbànújẹ́ nìbá kú sí. all you are still holding is not your own. Gbogbo èyí tá a sì ń owó mọ́ kì í Show ṣàwádà ní. compassion. The person you show compassion to, you don't know, God may use him for you, God may use another person for you. Ẹ ṣàánú fún àwọn ènìyàn ẹni tá a ṣàánú fún Ọlọ́run lè lò ó fún wa padà Ọlọ́run sì lè gbé ẹlòmíràn dìde. Thank you very much. Lastly, Lákòótán. the scripturally unenlightened who doesn't understand God's promises of the reward for those who show compassion. Àwọn ẹni tí òye Bíbélì òye tí wọ́n mọ̀ pé èrè wà fún ẹnikẹ́ni tó bá ti ṣoore. And we have emphasized that, and we shall continue to emphasize. There's always, we will talk about it tonight. There's always a reward for whatever you do. God will either here or in the life after. A ti ń tẹnumọ́ a sì máa tẹnumọ́ wípé èrè wà fún ohun gbogbo tá a bá ṣe nínú ayé Let me níbí yálà níbí introduce àti ayé today's tó ń bọ̀. lecture by a continuation of what I read in some of the things late Mother Teresa wrote down. She said, Ká bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ìní nípa ara àwọn ohun tí arábìnrin Teresa kọ sílẹ̀. if you are kind, people will accuse you of selfish motives. Be kind anyway. Don't allow that to disturb you. If you are kind, people will feel you are doing it because you have certain motive. Don't bother. Be kind. Pé Do it. bí o bá ń ṣoore àwọn ènìyàn á sọ pé ó ní ìdí tí o fi ń ṣe é ṣùgbọ́n máa ṣoore síbẹ̀. Mọ́mọ́dá ló ń wò ó ohun tó ń wá. Don't mind him, there is reason for him for doing that. Even in the church, if you are showing compassion on people and you are helping them, they may say many things about you. Don't allow that to bother you. Nínú If you ìjọ do it outside, don't allow that to bother you. Be kind anyway, according to the woman. Nínú ìjọ Ọlọ́run gan lọ́pọ̀lọpọ̀ ìgbà tá a bá ń ṣoore wọ́n lè máa wò pé ó nídìí kan tá a fi ń ṣe é ẹ má jẹ́ kélé kó da omi tútù sí wa lọ́kàn àti nínú ìjọ o àti ní ìta o ká tẹ̀síwájú nípa oore ṣíṣe. The good you do today, most people will forget. Is that not true? Pé rere tí a bá ṣe lé ní When you do ọ̀pọ̀lọpọ̀ good to ènìyàn somebody, even that ló person máa ń will even gbàgbé forget. ẹni tá a ṣoore fún gan ó tiẹ̀ lè You all gbàgbé remember gbogbo wa là á rántí. the head butler in prison. Did he quickly remember? Did he remember Joseph? Àgbọ̀ tí ọba ṣé ó tètè Answer me. rántí Did he remember Jósẹ́fù Joseph? No. nígbà tó jáde lẹ́wọ̀n kò tètè rántí The rẹ̀. good you do, people will forget. Gbogbo rere tá a bá ṣe àwọn ènìyàn lè gbàgbé lọ́pọ̀lọpọ̀ ìgbà. According to the woman, Gẹ́gẹ́ bí obìnrin do náà ṣe good. sọ Don't allow that to stop you. Do good. máa ṣoore má jẹ́ kélé ìdí ọ lọ́wọ́. They will forget. Wọ́n Do lè good. gbàgbé o ṣùgbọ́n tẹ̀síwájú máa ṣoore. Don't say the one I've been doing. People don't even remember me. Do good. Má sọ pé àwọn èyí tí mo ti ṣe sẹ́yìn wọn àti ẹ̀ rántí mi. Give the world the best you have got. I repeat, give the world the best you have got. Fún ayé ní ohun tí ó dára jù nínú gbogbo ohun tí It o may ní. never be enough. Ó ṣeé ṣe kó má tó. Give the best anyway. Síbẹ̀ sa Do ipá your rẹ̀. best.
láti fi Your best may ohun tó not be dára jù enough, sílẹ̀. but do your best. Gbogbo ipá rẹ gan tiẹ̀ lè má tó ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ sa gbogbo ipá rẹ I láti ṣe remember oore. one old man. Mo rántí He's now becoming a little bit old. àgbàlagbà Some of ọkùnrin his kan. cousins, some of them said he didn't do anything for them. Àwọn ọmọ Because the man had been Ẹ̀gbọ́n trying rẹ̀. to lift up, wọn ní kò ṣe nǹkan kan fún wọn. but some of them are now saying, "What, he has not done anything for them." Wọ́n ní kò ṣe nǹkan kan fún wọn He rárá. told me, he replied them that, "No problem. Pray to God that what I do for you, let it be spoiled." Nǹkan tí This bàbá why yìí kàn sọ ni pé ó wá sọ fún ó ní ẹ gbàdúrà pé ìwọ̀nba kékeré tí mo ṣe yẹn ó bàjẹ́. Kọ́lọ̀ jẹ́ ó bàjẹ́. that God should let it spoil. They can't pray it. Can anybody ṣùgbọ́n wọn pray lè it? gbàdúrà àdúrà bẹ́ẹ̀. So don't bother yourself. People will say you have not done anything. ẹ má jẹ́ ká yọra wa lẹ́nu àwọn I ènìyàn can lè máa even sọ remember pé à that ṣe nǹkan just kan one fún of wọn. my wife's siblings. mo rántí àwọn I remember one man. àwọn That àbúrò arábìnrin mi. that àwọn man ẹ̀gbọ́n ẹ̀. is a cousin to my father-in-law. He did all he could for because he always remember what my father-in-law did for him as a young man. ẹni tí wọ́n ń ṣe gbogbo ipá rẹ̀ ló ń sà torí pé nǹkan tí bàbá ìyàwó mi ṣe fún òun rántí And rẹ̀ he ní wants gbogbo to try as much as possible to leave some of his children. ó sì ń gbìyànjú láti lè fa ọwọ́ ọ̀pọ̀lọpọ̀ There àwọn was ọmọ rẹ̀ one boy he struggled on as a young boy. He struggled. He put that boy in his house, cared for him in the secondary school, pay his wife money. When he was giving that wife money, he spent the money and went away, and they said kidnappers had carried him away. ọkùnrin kan nínú àwọn ọmọ àna mi yìí ọkùnrin yìí gbìyànjú ó mu tira ó ṣàṣà gbogbo ipá rẹ̀ ìgbà tó tiẹ̀ yá ṣe nìyẹn gan gbowó rẹ̀ ó gbé sá lọ wọn wá lólè lójú owó. No, ó lè kọ wọn ó sá lọ ó gbowó lọ ó náwó sá lọ wọn mẹ́wàá ká Ó gbowó- gbé ní ti gbé. ó gbowó sá lọ wọn wá rò pé ṣe náà ti jí òun gan fúnra rẹ̀ gbé. Until my wife said there is no gbeni. They even went to Woli. Woli said kidnappers has carried him. He's going now. wọ́n ní wọ́n tilẹ̀ lọ sílé wòlíì táwọn wòlíì ń parọ́ fún wọn pé wọ́n ti ń gbé lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. My wife find out the name of his friend and where his friend is living, and my wife tiptoed and went there, got to the name. When he got to that house, he made them laughing and playing. Ìyàwó mi- He has carried him away. ìyàwó mi ló wá ṣe ọ̀fìn tó gbìyànjú láti wá ọ̀rẹ́ rẹ̀ kan ó gbìyànjú ó ṣàrí ọ̀rẹ́ rẹ̀ yìí ilé ọ̀rẹ́ rẹ̀ yìí ló wá bá a ṣe You know ló ń what gbádùn happened? níbẹ̀ ní tiwọn. After we have struggled. Today things are not okay for the boy. So we were in a family meeting one day. He was discussing. He became so furious. He said, "That man has not done anything for him in life. He didn't do anything for him with his money. He didn't do anything." I say, you can say that with your mouth. a wà ní ìpàdé ẹbí lọ́jọ́ kan ọkùnrin yìí ṣáà ń sọ pé bàbá yìí ò ṣe nǹkan kan fóun pé inú bó bínú lọ́jọ́ náà ni everybody can ìránṣẹ́ ọlọ́run say- wá dáhùn pé ṣé ìwọ yóò lè sọ irú ọ̀rọ̀ yìí náà jáde lẹ́nu. I said, if he has not done anything for you, did he not do something for your parents, for your mother? mo wá ní ó dáa tí ò bá tiẹ̀ ṣe nǹkan kan fún ọ ṣé kò ṣe nǹkan kan fáwọn òbí rẹ. But he has not done anything for him at all. But he has been taking care of your mommy. mo ní ó ń tọ́jú àwọn òbí ìyá rẹ. That is human beings for you. ènìyàn nìyẹn People will forget. àwọn ènìyàn á gbàgbé. What do I say? Don't because of that, don't allow that to disturb you. pé ká má jẹ́ kí According to Mother eléyìí Teresa, odò mi tútù sí wa do lọ́kàn. good, they will forget. máa ṣe rere They àwọn may ènìyàn even á abuse gbàgbé you. wọ́n tilẹ̀ tún lè gbéjàpọ̀ ọ lójú pẹ̀lú. According to her, gẹ́gẹ́ bí it obìnrin ṣe is sọ. what you are doing is a matter between you and God, not àárín between ìwọ you and ọlọ́run anybody. ló ti ń ṣe gbogbo ìyẹn kì í ṣe ìwọ àti àárín You are not ènìyàn. doing it for them. kì Who í ṣe are you ènìyàn ló doing ń it ṣe for? fún ta là ń ṣe fún. Tíyẹn ò bá ìkalẹ̀ lọ́kàn ẹ pé Ọlọ́run lòún ṣe fún. if that is not settled in your mind Wà á that you máa are doing it bínú. for God you will be angry. Àárín ìwọ what you did is between you and Yóò. God. kò sí láàárín ìwọ àtẹnikẹ́ni it láyé. is not between you and man. Bóyá wọ́n máa o. Wọ́n máa either o. they know it or not. Ta ló ń ṣe fún? whom are you doing it for. Ọ̀dọ̀ ta ló ti ń retí èrè? from whom Bóyá are you wọ́n bú ọ lé expecting lórí o. reward. Wọn ò bú ọ lé lórí Maybe o. they abuse Ta ló you máa for tún ọ that. lérè? it's only God that will reward you. But take note, either now or in eternity, you will be rewarded whatever good you do. ẹ kíyèsí eléyìí yálà níbí o àbí ní ayérayé gbogbo Whatever rere tá a bá you ṣe do àgbà to ìdílé lift somebody up, ohunkóhun tí a bá ṣe láti fa ọwọ́ ẹnìkan sókè solve it within you. If you have been
thinking that that person doesn't reward you and you are now trying to fight the person, please confess your sin and allow God to be happy with you. God will reward you. Who will reward you? Don't expect any reward from them. Some may appreciate. Some may appreciate. Out of 10, you can get people that can appreciate what you have done. Only 1 or 2. You may not even get anybody. Bóyá o tilẹ̀ ti ń wò ó ti ń rò nínú ọkàn rẹ pé ẹni aláìmoore ẹ̀dá ti ẹ̀ ni o ti ń rò pé ọjọ́ kan ni màá bàjá tọrọ ìdáríjì kó o mọ̀ pé Ọlọ́run nìkan láàsán oore fún ọ. You ignore him, you ignore and you begin to, sometimes you are bitter. Sometimes you are bitter. Because you feel it doesn't appreciate you become bitter. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ẹnu tilẹ̀ lè máa bí ọ àbí kínú rẹ gan má dùn sí torí pé o wò ó pé kò mọ̀ọ́re. And you begin to nurse grudge on nothing. Wá ní ìkùnsínú sí i. Because you want him to reward you. Torí pé òun fẹ́ kó lè san padà fún ọ gẹ́gẹ́ bó ṣe ń ṣe. Tó lè san padà. Can anybody reward you? Ṣé ẹnikẹ́ni lè san nǹkan tó ṣe fún wọn padà? It is only God that will reward you. Ọlọ́run nìkan ló lè san èrè fún wa. According to Prophet David. Gẹ́gẹ́ bí he said, I have been young. Ó ní mo ti wà ní èwe. And now I am old. Ṣùgbọ́n nísinsìnyí mo ti dàgbà. I have not seen the righteous forsaken. Mi ò tí ì rí kákọ olódodo sílẹ̀. Or seed begging bread. Àbí kí irú ọmọ rẹ̀ ó ṣàgbéjẹ. They will always have enough to give. Wọ́n á máa ní láti fúnni. They will always have enough to give. Wọ́n á máa ní lọ́pọ̀ láti fúnni. So the more you give, you will have. Bó o bá ṣe ń fúnni sí ni wàá máa ní. And you will never lack. O sì ní ṣe aláìní. Don't expect anything from anybody. Má retí ohunkóhun látọ̀dọ̀ ẹnikẹ́ni. Some will appreciate, no cause for alarm. Àwọn mìíràn á mọ oore. Many will never appreciate. Ọ̀pọ̀lọpọ̀ ni ò ní mọ oore. Don't even expect thank you. Má tilẹ̀ retí o ṣé o. It's good for them to say thank you. Ó dáa o tó bá ní o ṣé àná. Don't even expect it. Ṣùgbọ́n má retí rẹ̀. I'm coming there under my lecture. Don't even expect it at all. Má retí pé o ṣé àná lẹ́nu wọn. It is when they even don't thank you that God will reward you. Ìgbà tí wọn bá tilẹ̀ wá sọ pé o ṣé àná gan lọ́lọ́run á pín ọdún When you don't even expect it from them, it is when then and God will reward you. Nígbà tó o tilẹ̀ lérò rẹ̀ látọ̀dọ̀ tó o rò ó látọ̀dọ̀ wọn lọ́lọ́run á pín ọdún rẹ̀. It is a ministry. Ẹ kó kalẹ̀ nínú ọkọ̀ rẹ̀ pé iṣẹ́ ìránṣẹ́ tó gbà ni. It is God that will reward you. Ọlọ́run lápẹ́ ọlẹ́rẹ̀. Like the story that the dream one of my friends convert had about him carrying what do I call it? Cage, the cage of chickens. And those chickens, instead of appreciating that the man is taking care of them, what were the chickens doing? The chickens were knocking they are knocking the head of the man and the shit. A lot of fishes on his head. So even there is a ministry, people will not appreciate you. Children in the church don't even appreciate few appreciate what the pastor is doing. Few appreciate it. Many don't appreciate. Many don't appreciate. Any ministry that if you are doing for God, very few will appreciate. Many will never appreciate. Do it anyway. Bí ọmọ ìjọ ìránṣẹ́ Ọlọ́run kan tó lálàárí ìránṣẹ́ Ọlọ́run pé ó rùkùkù ẹ̀dìyẹ tẹ́dìyẹ wá ń ṣàjẹ lórí. Ohun tí àwa ń sọ ń bẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ bó ṣe máa rí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà nìyí pé tá a bá ń ṣoore ọ̀pọ̀lọpọ̀ ò ní mọ̀ yálà wọ́n mọ̀ o àbí wọn mọ̀ ká ṣáà máa tẹ̀síwájú láti máa ṣe oore. May God bless you. Ọlọ́run á bùkún whatever you do is a matter between you and who. Ohunkóhun tá a bá ṣe wà láàrin àwa àti Ọlọ́run. Not between you and anybody. Kì í ṣe láàrin wa àti ẹnikẹ́ni. They may say thank you sir. Wọ́n lè dúpẹ́ oore o. Give God the glory. Fi ògo fún Give God Ọlọ́run. glory and go away. Kó o sì máa bá tirẹ̀ lọ. Be happier. I repeat, be happier if they don't say thank you. Jẹ́ kí inú rẹ dùn nígbà tí wọn bá sọ pé o ṣé àná pẹ̀lú. If they say thank you, be happy. Tí wọ́n bá sọ pé ẹ ṣé àná dùnnú. But be more happy. Ṣùgbọ́n jẹ́ kí inú rẹ kó dùn jù. If they don't say thank you. Nígbà tí wọn bá tilẹ̀ wá dúpẹ́ rárá. Between you and what? Àárín ìwọ àti Ọlọ́run lélẹ́yìí wà. Our beloved reformer Martin Luther said, "If you cease our charitable deeds because men are ungrateful, that shows we are not aiming to please and honor God." Martin Luther sọ pé kí a bá torí ohun tí àwọn ènìyàn máa sọ tàbí ìwà ìmoore wọn
dáwọ́ rere ṣíṣe dúró ó fi hàn pé àwa fúnra wa kò nàgà láti wu Ọlọ́run tàbí bu ọlá fún un. So what we are doing is to please God. To do what? Ohun tí à ń ṣe ni láti tẹ́ Ọlọ́run lọ́rùn, láti bu ọlá fún Ọlọ́run, láti tẹ́ Ọlọ́run lọ́rùn ó tán. You are pleasing God. À ń gbìyànjú láti tẹ́ Ọlọ́run lọ́rùn àti láti bu ọlá fún. So whatever human beings does or whatever they say thereafter, it is immaterial to us. Ohunkóhun yòówù tí ènìyàn bá wá sọ lẹ́yìn ọ̀rẹ́ yìí kò ní ìtumọ̀ sí ọ. Matthew chapter 6. Ìwé Matthew orí kẹfà. Quickly verses 3 to 4. Let's Láti ẹsẹ̀ ìkejì sí Let's ìkẹrin. conclude our teachings on almsgiving. Nítorí náà, Yes. nígbà tí wọ́n bá ń ṣe ìtọrẹ àánú rẹ, When you give alms, you are giving alms. Assume that you are already giving alms. When you do it, Nígbà how tẹ́ do bá you ti do ṣe é, it? Yes. má ṣe fún fèrè níwájú rẹ. Do not sound a trumpet before you as the hypocrites. Yes, do. Bí àwọn àgàbàgebè ti ń ṣe As ní the sínágọ́gù hypocrites do. àti Yes. ní ìta, Yes. kí wọn kí ó lè gba ẹ̀yìn ènìyàn. The purpose of hypocrites is that people should honor them. People should appreciate what they are doing. Search your mind. If that is your mind, that's why we are going tonight. No reward from heaven. Lóòótọ́ ni mo wí fún yín, wọ́n ti gba èrè wọn ná. If your mind is that people should applaud you, people should praise you, you are already rewarded by the praise of men. That is your reward. That's final. Nothing from God again. So, let me now take it little by little. Ẹ jẹ́ ká máa wò ó A. díẹ̀díẹ̀ Sounding the trumpet. fún fèrè níwájú rẹ. Sounding the trumpet before you is a common figurative expression Eléyìí jẹ́ àkànlò èdè tó wọ́pọ̀ for parade and effort by the giver to attract notice and applause. tí a máa ń lò fún ìpolongo àti ìlàkàkà ẹni tí ó ṣoore láti gbóríyìn So lọ́dọ̀ when ènìyàn you kí a sì kíyèsí. when you announce it, you blow your trumpet, you want people to know I am doing this, I am doing that. tó o bá ti ń If polongo ara rẹ the tó ń fẹ́ mind, kí àwọn if ènìyàn it mọ̀. is in your mind that people should take notice of you, tó bá ti jẹ́ pé ohun tí o ní lọ́kàn ni pé káwọn ènìyàn lè rí and ọ. that people should say you are doing good, wọ́n sì lè sọ pé ọkùnrin yìí ń ṣoore. Jesus said you are already rewarded. Jésù ní o ti gba èrè rẹ ná. Matthew chapter 23, let's see an ìwé example. Mátíù orí Verse 5. kẹtàlélógún ẹsẹ̀ Matthew ìkarùn-ún 23, rẹ̀. verse 5. Ṣùgbọ́n Quickly. ìwé gbogbo Mátíù iṣẹ́ orí wọn, kẹtàlélógún ẹsẹ̀ Yes. ìkarùn-ún. ṣùgbọ́n gbogbo iṣẹ́ wọn ni wọ́n ń ṣe nítorí kí àwọn èèyàn kí ó bàa lè rí wọn. Ó kárí o. Ọkàn rẹ nìyẹn o. Tó bá ti pé kí ayé rí ọ pé òun ṣe, If your mind is for the people to Kò see lérè that you o. are doing it, kò it lérè has o. no reward. Kò lérè o. It has no Ẹ ní reward. ṣàṣedànù. May you not work in vain. Àwọn Farisí náà ń sọ níbẹ̀ yẹn We àwọn are talking about àgàbàgebè. Pharisees, the hypocrites. Ohun tí wọ́n ń ṣe ni pé kí ayé ṣàmọ̀ pé mò ń ṣe. What they are doing is for the people Àwẹ̀. to know they are doing it. Ọlọ́run là ń bá díìlì o. We are dealing with God. Yẹ ọkàn rẹ wo. Search your mind. Máa gbógun tì í torí Wage war ẹ̀mí against kan you. máa ń kí ìyàn. Because Pé there èèyàn is a ṣe pé particular spirit that normally push man. wọn ò ní ká máa rí ọ o. Mo máa Not ṣẹ̀kọ́ as níbẹ̀ if people should not see o. Mo you. máa ṣẹ̀kọ́ yẹn dáadáa I yé will wa. explain it to detail. Ṣùgbọ́n ọkàn èrò ọkàn là ń sọ But your heart, your Gbogbo iṣẹ́ intention, wọn ni wọ́n ń ṣe nínú ọkàn pé káyé rí wọn. all what the Pharisees are doing, they do it just for people to see them. That's exactly what Jesus is trying to fight here. Ohun tí Jésù ń gbìyànjú àti gbógun tì níbí gan nìyẹn. The word hypocrite signifies an actor who wore a mask and play a part just like in a theater. Ọ̀rọ̀ You know, àgàbà- somebody who is not a devil, somebody who is not Satan, Ẹni tí ò kì í ṣe èṣù. now put a mask and has horns and he now behave as Satan. Is he really Satan? Ohun tí wọ́n sọ ni pé ó dàbí àwọn òṣèré tán bá fẹ́ ṣeré tán bí aṣọ èṣù sọ́rùn. Acting the place of Satan, but Kì í it is kúkú ṣe pé not ẹnìyẹn jẹ́ Satan. èṣù ṣùgbọ́n ó kàn ń hùwà bí èṣù ṣe Somebody bí now èṣù. dress like an angel. Àbí ẹnìkan tó wọṣọ bí áńgẹ́lì. The person who dress like an angel may even be a burglar. He can even and he now behaves like a. Is he really an angel? Ẹni tó wọṣọ bí áńgẹ́lì yìí gan ó lè jẹ́ fọ́léfọ́lé ṣé áńgẹ́lì ní nítòótọ́. So when you now put on something that you are not really, not your real self, and you are now doing as if that is what you are, that is what is called hypocrisy. Ohun tí wọ́n ń pè ní àgàbàgebè gan ni pé kéèyàn máa ṣe nǹkan tí ò kì í ṣe ìwà rẹ̀ gan kó máa gbé ìwà mìíràn jáde. Tó o jẹ́
what you are òun ṣe now. bẹ́ẹ̀ ni pé bẹ́ẹ̀ ló jẹ́. You behave as if that is what you are. òun yẹn ló ń jẹ́ àgàbà. That is hypocrisy. ẹni tí ò dáa tó Someone wá that ṣe is bí no gbèsè good lòun dáa. and is pretending as ayé he lè is mọ̀ pé èèyàn good. dáadáa lòun For tó lẹ́jọ́ pé kó bá ti dé to tó bá recognize láyé him as gbèsè good ẹ̀jáde á people. ṣèṣù rẹ̀ àgàbà. That is hypocrisy. èdè Jésù níbí ni pé àwọn wọ̀nyí wọn ò lójú àánú rárá. The language of wọ́n Jesus wá máa is ṣe that they bẹ́ẹ̀ are ni pé merciless, wọ́n ní kí ni o. but they be acting as if they kékeré are tó bá fẹ́ merciful. ṣe yẹn lẹ́nu ọ̀nà tẹ́ bá lọ sínú àwọn mọ́sálásí àbọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀ṣì When you go to àwọn ará ti mosque, jókòó dé wọn churches, àwọn kan ti you see ṣẹ́ẹ̀tì bẹ́ẹ̀ beggars that see, ok wọ́n ń gbàwẹ̀ ní by the mùsùlùmí báyìí entrance. jẹ́ kí n fi ṣàpẹẹrẹ for àwọn kan wà example, they ilé are wọn now báyìí fasting. bẹ́ẹ̀ náà ti máa wá jíjẹun àárọ̀ bẹ́ẹ̀ náà ti máa wá jíjẹun alẹ́. There are some people that Lílé will eat in another people's ó lè má jẹ wa àwọn ṣùgbọ́n wọ́n fẹ́ fi hàn yí pé wọ́n ṣe kéne. though it may not be their ayé character, ṣe kíni, but káyé they ṣe want kíni o. people to think that is what they are. ó nọ́mà o ẹlòmíì lè mọ̀ọ́mọ̀ ṣe pé Some jẹ́ ká tó people tọ́jú may àwọn aláìní intentionally do ká fẹ́ ràn that, wọ́n lọ́wọ́ ṣùgbọ́n àwọn but the kan poor tí people- ayé mọ̀ yìí pé bẹ́ẹ̀ ni mo jẹ́ But wọn ò some jẹ́ bẹ́ẹ̀ people, they were ṣùgbọ́n wọ́n doing gbé it aṣọ yẹn wọ̀ kí mo ní wọ́n ṣe. just to show their pride. èmi àti mowó yẹn á pin bẹ́ẹ̀ kí gbogbo ayé lè mọ̀. Some will distribute the money sẹ́wọ̀n kọ́ àwọn just for olóṣèlú people to know. You know, wọ́n á dà báyìí àti bẹ́ẹ̀ politicians kọ́ will just máàkì pray ni it. kí ni mo pè é àgọ̀ ni wọ́n àgọ̀ eégún Just ni wọ́n a gbé mask, bojú they òkú yìí put wà nílẹ̀ Yorùbá pé something bí upon láti máa ń lo themselves. àgọ̀ eégún Just like sára that. ọ̀run lé eégún mo ní sára ọ̀run lé eégún It's masquerade from heaven. wọ́n ẹ̀ ń sára ọ̀run They are not heavenly. ó lè jọ ọmọ ẹ̀ ló wà níbẹ̀ gan It tó may gbé even eégún be lé your son bàbá rẹ̀ that tó is ṣe tó under the tọ̀run wá mask. bàbá rẹ̀ lọ́run rẹ̀ ẹ̀ ṣẹ̀dá ọ̀run Now you call him olóògùn ló your wà father that lábẹ́rẹ́ ẹ̀ comes ṣẹ̀dá from ọ̀run heaven. ògógóró ló mú kó lè ru eru ni He has drink tí o alcohol. bá mú ògógóró kó lè Drink ru eru alcohol. pélé rí yẹn á He ti tó cannot carry that mask or that so kò tọ̀run wá o masquerade. It's not from heaven. tó ń jàgàbàgebè nìyẹn. That is what we call hypocrisy. Shout hallelujah. Eke hallelujah. Let's identify. Let's see Proverbs chapter 23 verse 7. Ìwé òwe orí The kẹta real nínú ẹsẹ̀ kejì. identity of an hypocrite. Let's see the nítorí action. pé bí ó ti ń ṣírò ní ọkàn rẹ̀ Bó ti ń ṣírò ní ọkàn rẹ̀. bẹ́ẹ̀ ni ó rí Mhm, máa jẹ kí o sì máa mu mhm, ni ó ń wí fún ọ mhm. ṣùgbọ́n ọkàn rẹ̀ kò pẹ̀lú rẹ. Àgàbàgebè nìyẹn o. That is hypocrite. Lọ́kàn rẹ̀ lọ́hún. In Kò fẹ́ kó jẹun o. right within him is not. He didn't want you to Tó eat. bá lè lọ jẹ oúnjẹ yẹn. If you eat that food, Tó bá lè lọ jẹ oúnjẹ tó fún ẹ yẹn. if you should eat that food, Ìwọ gan máa gbọ́ra ẹ̀. you will Alájẹnu you will see yourself starting abusing you. Alágàbàgebè ní That is oníwèwé má jẹ oúnjẹ olójú hypocrite. búburú ọkàn rẹ̀ ò Don't bá ọ eat lọ the food máa of that jẹ bad man. máa jẹ mọ̀mọ́ jẹ́ Continue eating, but don't eat láì ṣe it pé bóyá Ọlọ́run ní kó o jẹ except God ordered fún you to ìdí do pàtàkì it for a particular reason. kí ni mo pè é torí mo ti sọ fún yín rí tí mo I've lọ lé ẹnìkan tó ń said bínú it. tó ní kí n máa lọ Someone kó tó that bàtà ó ní said, kí n máa lọ mo dẹ̀ mú I kó should fẹ́ràn go. mi tó mú I dáadáa knew mo dẹ̀ fẹ́ she ló kó loved me. parun ó and ní I kí n don't máa want him to be. I don't want her to be ruined. ó ní kí n wá jẹun He said that she mo dẹ̀ come mọ̀ and pé kò eat. fẹ́ kí n jẹ I knew she didn't want me to torí eat ó ń bá mi jà because she was fighting me mo dẹ̀ there. bọ́ síbẹ̀ mo dẹ̀ ní kí mo dẹ̀ ló ń jẹun dáhùn jókòó And I said, "Where is the food?" mo ti kó fork and knife mo ti bẹ̀rẹ̀ sí í gbé I sí took fork and knife, mi ò started tí ì eating. jẹ òkèlè méjì nígbà tó bú sẹ́kún I'm not eating so long when she started weeping. tí mo ló ṣe ó lóun mọ̀ pé mo fẹ́ràn òun tó báyìí. She said she didn't know that I Ṣé love mo him pé to that Ọlọ́run nìyí extent. àbí bẹ́ẹ̀ You kọ́ know that is God. eléyìí yàtọ̀ This one is different. eléyìí yàtọ̀ This one is ẹ̀mí different. mímọ́ ló lead mi láti mọ̀ ẹ̀ṣẹ́ kí n bẹ̀rẹ̀ Holy Spirit ṣùgbọ́n olójú that búburú directed me yìí to jẹ́ this path. jẹ́ ń bẹ́ẹ̀. This evil man, eat now. yóò dáa fún wa. It will be well with ìwà ni us. afọ̀fẹ́ká ẹ̀ mọ ohun tó ń jàgàbàgebè ní I afẹ́ká just want us to know what hypocrisy chapter means. 26
orí verse 25. kẹrìndínlọ́gbọ̀n Yes. ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n. nígbà tí ó bá ń sọ̀rọ̀ dáradára má ṣe gbà á gbọ́ nítorí pé ìríra méje ni ó wà ní àyà rẹ̀. alágàbàgebè nìyẹn. That is hypocrite. ẹnu ẹ léèdùn ṣùgbọ́n tó bá ti kún bẹ́ẹ̀ nǹkan míì ló máa ṣe nǹkan míì ló máa ṣe tó máa yàtọ̀ fún nǹkan sọ jáde. The moment you leave ìwà míì ló máa gbé will jáde. act differently. ìwà míì ló máa gbé jáde. They will ìwà act aláìgbàgbọ́ ni differently. ìwà èdè Unbelieving sí. acts, devilish acts. ọ̀tọ̀ nu tó ń sọ ọ̀tọ̀ nu tó ń ṣe What ọ̀tọ̀ is ní ìwàásù rẹ̀ different ọ̀tọ̀ ní ẹ̀kọ́ from what they are tó doing. gbé jáde lẹ́nu ọ̀tọ̀ ní ìwà tó ń wù. Their action is quite different from their words. ṣé bíbélì yé wa Do díẹ̀? we understand? mo ní ṣé ó yé wa díẹ̀? Do we understand? Matthew orí kẹẹ̀ẹ́dógún Matthew chapter 15 ẹsẹ̀ ìkejì. verse 7. ẹ̀yin àgàbàgebè òtítọ́ ni àìsáyà sọ tẹ́lẹ̀ nípa tiyín wípé àwọn ènìyàn yìí ń fi ẹnu wọn súnmọ́ mi wọ́n sì fi ètè wọn bọlá fún mi ṣùgbọ́n ọkàn wọn jìnnà sí mi ṣùgbọ́n lásán ni wọ́n ń tẹríba fún mi. lórúkọ Jésù ẹ̀ ní sàṣìn. amen. ìyẹn ló kún orí òkè gbogbo àtẹnú ìjọ lónìí. That was why ìpàdé àdúrà a máa hó. every mountain prayer Ọlọ́run meeting dára everywhere. Ọlọ́run tóbi God is great, Ọlọ́run God is tóbi good. àwọn tó lọ́lọ́run tóbi lè máa bá nílé òrìṣà. The same people that said God is great, Àwọn you lè máa meet bá them nílé in the wòlíì. shrine. You meet them in the first prophet's house. Ọlọ́run tóbi God máa is bá wọn nílé great. òrìṣà. You meet them in the shrine. Ọlọ́run ìfẹ́ God of love. ká fẹ́ràn ara wa Ọlọ́run dáa They Ọlọ́run say, fẹ́ràn mi God love us, God love me. God you are just good. Ọlọ́run olódodo ni ọ́. olórí burúkú rẹ lánàá. Immediately they come out of that worship. inú ṣọ́ọ̀ṣì náà ti started ṣe kúrò cursing. yóò. nǹkan tí Jésù ń sọ nù. ẹ ní sàṣìnù. May you not worship or serve fún God. làwọn ẹ̀kọ́ tá à ń ṣe yìí. That tí is ò the bá ti sermon jẹ́ ayé wa. if it's not our lifestyle. ká dáríjì ni tí a dáríjì ni tá a kúrò tá a dẹ̀ ń ṣe bíi pé torí àjẹmọ́ kìrìsìtẹ́nì àjẹbí wa ni pé bàbá wa ń dáríjì wa ẹ̀kọ́ ń bà bẹ́ẹ̀ nínú orí kẹfà yìí bàbá wa ń dáríjì wa pátápátá kò ka ẹ̀bi sí wa lọ́rùn ẹ jáde lọ ẹ ṣe bẹ́ẹ̀. Because Nani our ka ṣe? father forgave us. He never bóyá cancelled ẹni yẹn anything tọrọ against us. ọ̀dáríjì o kò tọrọ ọ̀dáríjì o nínú ọkàn rẹ kí ló kọ́kọ́ gbọ́dọ̀ ṣe. It should be our ìwọ ló attitude máa to wá forgive ọ̀nà people. láti pé kí àlàáfíà wà láàrin yín. We must seek way ìwọ tó jẹ́ pé ìwọ gangan ni wọ́n wù reconciliate with the other wounded people. party o lè wound èèyàn lè wound mi báyìí kó má mọ̀ pé òun wound mi. even ìwọ someone may tó hurt wound you. yẹn ló máa gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ Jésù. You that have been àjẹbí hurt. wa ni It is our bàbá duty dáríjì wọn ò ṣe that kéne. Father forgive them. Ẹ o. They do not know what they are doing. àjẹbí wa ni. It's our bàbá ti responsibility. wá jáde tí a gbé wà ní jáde nǹkan tí Go Paul out. tí bàbá Jésù olùgbàlà gan ló gbé jáde pé Àìsáyà ti wí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ pé a máa rí àwọn èèyàn máa kún ṣọ́ọ̀ṣì lọ. We will see people. ẹnu ni wọn In the ẹnu church. la rí We only see tí mo láàrí in their ẹnu world. ọkàn wọn ṣe kẹ́ni. Their heart is far away from me. kódà tí wọn bá kó nínú ìjọsìn. Even immediately they leave the church. ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì kọ́ rè This is not a matter of church. ọ̀rọ̀ When bíbélì they have kọ́ rè quarrel, wò ó this is jẹ́ not ká a wo matter ọ̀rọ̀ of bíbélì Bible. kọ́ rè. This is not a matter of Bible. ẹnu ni wọ́n fi ń bu. They honor me through Bọ́lá their ọkàn wọn wà. mouth, but their heart is far away from me. ẹni ṣàfihàn. May you not worship in And this vain. afternoon. May you not worship in vain. kí ẹnu tọ́lọ́run fẹ́ ẹsẹ̀ bíbélì lè jáde You know what God wants? kó o rí pé òótọ́ bíbélì rẹ̀ There may be Bible verse, and you discover kó o rí this pé the òótọ́ truth. ni ọ̀dà ẹ gbàdúrà fún mi inú ń bí mi n tó sọ ò jẹ́ bíbélì ṣùgbọ́n kọ́lọ́n fún mi lórí ọ̀fẹ́ kí n lè ṣe You may have ọlọ́run á ran ẹnìyẹn lọ́wọ́ the kí people ọlọ́run of máa ṣe God to pray for you. I know this thing is the truth of the Bible, pé but pray for òótọ́ ni me. bẹ́ẹ̀ ọ̀rọ̀ It's yẹn difficult for dùn mí me to do it. mi ò tí ì lórí ọ̀fẹ́ I don't have the grace ẹ ràn mí for lọ́wọ́ now. Help me. ara ni mí I'm in pain. ó kọjá àlà ọlọ́run rí pé òótọ́ ló ṣe kéne God discover that you are ọlọ́run á telling the dìde truth. láti ṣe kéne. God will rise up to help you. ṣùgbọ́n wo
bíbélì ta ló kọ bíbélì. But for you to be aggressive, ta ló kọ. forget about Bible. sọ pé wàhálà ti. Who even wrote the Bible? sọ pé nìyẹn ó ti bọ́ lọ́wọ́ ẹ̀ tán. You know that person is going little by little. kò ní bọ́ lọ́wọ́ yìí o. n tó dẹ̀ ṣẹlẹ̀ ló dùn tó fi sọ pé gbogbo ọ̀rọ̀ Paul nìyẹn ẹ̀kọ́ òyì ọ̀rọ̀ Paul ni. You may say that is the teaching of Paul. You don't understand. ẹ̀kọ́ ta ni Paul ń ṣe. Who owns the sermons of Paul? ṣé Paul lẹ́kọ̀ọ́ ara rẹ̀? Did Paul has his own sermon? Olúwa ràn wá lọ́wọ́. May God help us. mo tún ti sọ a lè dó kòríta kí kòríta kí ẹsẹ̀ bíbélì kọlù wá kó lé. The Bible verse may hit our heart. ó tako ìwà wa ó tako ohun tí ó ń dùn wá ó tọ́ fún tá à ń ṣe lọ́wọ́. contradicting what we are doing. ọ̀rọ̀ bow down. tó o bá rí àwọn tó ń bá ọ sọ̀rọ̀ yẹn tó rí pé wọ́n fìfẹ́ bá ọ sọ̀rọ̀. If you see people that are talking to you with love, ẹ ràn mí lọ́wọ́. bow down and tell them to help you. àwọn ọ̀run á dìde lórí ọ̀rọ̀ rẹ. The heavens will rise up concerning your case. a ní sàfihàn. May we not serve in vain. mo láàánú ṣe. mo láàánú ṣe. pàápàá lórí ọ̀rọ̀ ìjà ọkàn kí ni mo pè é. Most especially kí ni mo pè é. strife of the heart. ẹsẹ̀ ní rí. No one can see your heart. nígbà fọ inú ló wà. What we are saying is. tí mo bá jáde tí mo bá ìyàwó bẹ̀tí mi tí mo ń pè ní bẹ̀tí mi báyìí ọ̀yà aláyà ni tí mo bá ti bẹ̀rẹ̀ sí ní rìn mọ́ tí mo ń gbà báyìí àṣírí á tètè tú àbí bẹ́ẹ̀ kọ́ bẹ̀ tí mo bá ń bá ọjà tó wà nínú mi màá máa kanra mọ́ ọ kò sẹ́ni tó rí ni Ọlọ́run nìkan ló mọ̀ ó burú gan. Within, and I am so aggressive to you through my action. Nobody see my heart, but it's within me that I have something against you. If there is anything that is paining us in our mind, we should be open to help us. This part we've never worked in it before. We don't have God before. We serve idol in those days. The nature in us is evil. We have wrong thoughts. God intentionally wants to reorganize our life. What I'm saying is, your peace, plenty. If your heart is free from with everybody, I pray once again, do not watch it in vain. Titus chapter 1. Because our Father taught us. Wọ́n jẹ́wọ́ pé wọ́n mọ Ọlọ́run. Ṣẹ́ẹ̀rì bẹ́yìn. Wọ́n ń jẹ́wọ́ pé wọ́n ṣe kéne. Wọ́n mọ Ọlọ́run. They confess. Born again pọ̀ nígboro lónìí. There are so many born again in Bíbélì rẹ̀ ń kà. outside today. Ṣùgbọ́n nípa iṣẹ́ wọn. Nípa ìwà àti ṣe. Through their actions and their deeds. Wọ́n jẹ́ ẹni ìríra. They deny àti him. aláìgbọ́ràn àti ní ti iṣẹ́ rere gbogbo. Aláìníláárí. Fọyìnbó. They claim to know God. They claim to know God. But by their actions. The actions doesn't portray that you are born again. The actions doesn't portray that you are a believer. Ìhùwàsí wọn ò fi hàn yín pé o tún bí pé onígbàgbọ́ ni ọ́. They claim to know God, but by their actions they deny Him. They are detestable, disobedient, and unfit for doing anything good. They will not obey the Bible. They will not listen to what the Bible is saying. Wọ́n ní tẹ́tí sí ohun tí ìwé mímọ́ sọ. They put the Bible aside. Wọ́n á pa Bíbélì sọ́nà kan, wọ́n wá ṣe èyí tọ́kàn wọn darí wọn sí. And don't forget ìwà wa. Ẹ má gbàgbé our character. Bí a ṣe ń gbélé ayé wa tẹ́lẹ̀ ní pé our father Paul make us to ìfẹ́ inú wa àti ọkàn wa là ń ṣe kéne. We do our self-will. Nípa bẹ́ẹ̀ a jẹ́ ọmọ. Through this. Ìwà wa àti ṣé wa tá a dẹ̀ mú ṣe yẹn kì í kúkú ṣàwá. Remote control wà lọ́wọ́ Sátánì. There is a remote control in the. Ó wà lọ́wọ́ àwọn ẹ̀mí èṣù. Ẹ wo àpẹẹrẹ. The evil spirit. Ẹ wo àpẹẹrẹ ọjọ́ tí Ọlọ́run fẹ́ bi ọba Ahabu. Look at the example of the day God want to pull down King Ahab. Tí ò bá ṣe pé wọ́n fi ìran yẹn hàn
Mika. If not that Kò God sẹ́ni tó máa mọ̀ showed pé that revelation ẹnìkan to ló ń Micah, darí 400 prophets yẹn. no one will know that is evil. Mika ló jẹ́ ká mọ̀ pé The spirit of lie that is controlling that 400 prophets. ẹ̀mí kan ló ń mọ́nítọ̀ wọn pé It was this máa wí báyìí máa wí báyìí. prophet Micah that make us to understand that it was a particular spirit ẹnìkan lára that wọn was directing them. ó tètè ó One mọ̀ of them. tó ti pẹ́ kó tó mọ̀. He knew ó but mọ̀ ṣùgbọ́n ó pẹ́ kó tó mọ̀. was late. nígbà tí Mika sọ prophecy tiẹ̀ tán When Micah released wá those bínú. prophecy, ó wá lọ sí ọ̀dọ̀ Mika kí ló ṣe. he went to ó ní bọ̀dẹ̀ bí ọlọ́run lọ bọ̀dẹ̀ ó fi mí sílẹ̀ tó ń bá ọ sọ̀rọ̀. why is the spirit of God abandon me and ìgbà yẹn ló come tó to mọ̀ ẹ́ you? pé ẹ̀mí kan tó ń lò ń ti ṣe ti. It was then he realized that the spirit that was bí using him ẹnìkan ló was ń not of mọ́nítọ̀ God. òun That ẹnìkan ló ń there is a èso ní particular mọ́nítọ̀ ayé spirit yìí o. monitoring him. May evil spirit not kẹ́ẹ̀rí tí monitor our ọkàn heart. wa bá ti bẹ̀rẹ̀ sí í ṣe lòdì sí When our ẹ̀kọ́ heart ọkàn wa bá ti ṣe doing lòdì sí contrary bíbélì to sermon, to ẹnìkan á Bible, jókòó báyìí á máa tẹ bọ́tì someone will be tó bá fi beside tẹ bọ́tì you, nìyẹn á máa fi àtẹ́gùn directing or controlling á your máa ràn life, ọkàn yẹn lọ́wọ́ bó ṣe máa will be ṣe helping your heart bó ṣe máa ṣèfẹ́ inú ara to be rẹ̀ doing contrary or doing your self-will. bíbélì yẹn á ní kó tẹ̀ mọ́lẹ̀ á máa fẹ́ Tread tẹ̀ upon the Bible, àwọn ẹ̀mí nìyẹn pushing you to do that. Those are the àwọn spirits. ẹ̀mí nìyẹn ẹ̀ ní sàṣìnù May you not worship in vain. mo lẹ́ẹ̀ ní sàṣìnù. May you not worship in vain. so akànníká ayàbàrà síbẹ̀ kó lè yé wa That nǹkan is tí Jésù just pè a digression. ní àgà. sí ìdí tí àwọn tó ń ṣètọrẹ àánú tó fi ń pariwo tó fi ń Reason ṣàṣehàn rẹ̀ those who are giving harm ni pé kí ènìyàn kó lè yìn wọ́n kán lè kí wọ́n kú iṣẹ́ the Olúwa. purpose is for people to praise them. See, that they may have glory or be glorified of men. Kí àwọn ènìyàn lè gbé oríyìn fún wọn. I repeat it again, the nature of the fallen man seeks man's glory. Jesus told us, John chapter 5, verse 44. Ẹ̀dá ènìyàn ó máa ń fẹ́ gba Ẹ̀yin ó òkú, ti ó máa ṣe ń lè fẹ́ gba oríyìn gbàgbọ́. láti ọ̀dọ̀ ènìyàn. Jesus said it, yes. ẹ̀yin ó ti ṣe lè gbàgbọ́ How can you believe? ẹ̀yin tí ń gba ògo lọ́dọ̀ ara yín You that want the glory of men, take it in English. tí kò wá ògo tó ti ọ̀dọ̀ Ọlọ́run nìkan. Man wants people to glorify them. Take it Ènìyàn again. máa ń fẹ́ How is kí it àwọn possible ènìyàn for you gbóríyìn to fún wọn. believe? Yes, How can you learn to believe? yes. You who are content to seek and receive praise and honor and glory You are from one content. Ó another. tẹ́ wa lọ́rùn káyé sọ pé àyàn dáadáa ni ẹni gidi ni ó dáa gan ó wù wá inú wa ló wà. It is the nature of man Òun bó ṣe ní kẹ́nìkan kan jẹ́ for ká them to gbógun sí. receive praise from men. Kó o sẹ́tù ẹ̀ náà kàn ẹ́. Settle it in Bọ́n your bá mind. dúpẹ́ gbà. Bọ́n If bá you dúpẹ́ gbà. thank you, take it. Sẹ́tù ẹ̀. If Sẹ́tù otherwise, ẹ̀. take it. Má retí ògo kankan lọ́dọ̀ Don't anybody expect láyé. any glory from Bẹ́ẹ̀ lọ́hùn anyone. ti dà rẹ̀. Beg God. Ẹ̀mí máa ràn wá lọ́wọ́. May Holy Spirit Amen. help. Inú wa ló ń gbé o. It's Onímọ̀ ló ń well gbé. in us. Ohun tó bá tiẹ̀ ti jẹ mọ́ iṣẹ́ apá ènìyàn máa ń fẹ́ ga. Anything that relates with works. Mo ń bọ̀ níbi Man àwọn normally ìgbà tó bá yá. prays and that. Ẹ wo àwẹ̀ báyìí. Look at this fasting. Tó o bá gbà àwẹ̀ bíríbírí. Ọjọ́ kan mo máa ní kẹ́ ẹ gbà ẹlòmíì nínú mi ò ti gbọ́jọ́ mẹ́ta rí. Àwọn kan ti gbọ́jọ́ mẹ́ta. Kó bá gba bíríbírí yẹn báyìí. If you are Kó bá dédé fasting, máa kọ́jọ́ mẹ́ta. Tọ́lọ́run bá ràn ẹ́ lọ́wọ́. Apá yà máa kó sókè. by the third day, if God will help you, Tó bá tẹ́mi má bàa ráyè gbà yìí gan wà fẹ́ kàn mọ̀ pé ó mọ̀ pé. you may want people to know that, don't you know I'm fasting? Bẹ́ẹ̀ dẹ̀ rẹ́ Jésù ní ká ṣe kán má mọ̀ kán bá ẹni bá suspect. Though Jesus said, Bẹ́ẹ̀ ṣe pé kó wàá kápá if you fún do it without the knowledge of others, bá wa gbọ́jọ́ méjì àbọ̀jọ́ mẹ́wàá. Ní bíríbírí. Jẹun láàárọ̀ àbí jẹun lálẹ́ yìí. Jẹun lálẹ́ ni kí wàá ẹ̀ ṣe jẹun láàárọ̀ jẹun lálẹ́ jẹun lálẹ́ you yìí. eat Tó only bá gba ogójì ọjọ́ tó bá ṣọ́ra wà gbéraga. if you should go for 40 days fasting. If you are not careful, Abẹ́ ìgbọ́ you nígboro will fail. àwọn ọjọ́ méje mo máa fi yanjú ọ̀rọ̀ ẹ̀. We do hear it Amen. outside I'm that for people you. will be bragging that I will settle Ṣé your máa case ní in 7 days mo fasting. máa dì pẹ̀lú ẹ̀.
ọjọ́ méje péré I ló will máa make you ṣáájú agree ọ̀rọ̀ with him. I will settle everything with 7 days fasting. ìyẹn ò léèrè. That one has no ẹ ò reward. ní ṣàṣedànù You láyé. will not work in vain. ṣé bíbélì yé wa díẹ̀ díẹ̀. Do we understand the Bible? ọlọ́run á jẹ́ kó yé wa o. ọlọ́run á jẹ́ kó yé wa o. May God help ibi us. tó bá ti kọlù wá ọlọ́run á jẹ́ ká yọ̀ǹda ara wa fọlọ́run. shout hallelujah. hallelujah. so inú jésù ló sọ fún wa àfi tó o lè contest ọ̀rọ̀ yẹn gbogbo wa ló ń fẹ́ kéyìn ẹ wo kí ló ń ba yé àwọn olórí àwọn olóṣèlú jẹ́ What is it that téèyàn is bá wà doing the nípò life of these politicians? gbogbo olórí tó o bá ṣọ́ra When you tó are o bá the ṣọ́ra àwọn of abàkì leader, jẹ́ if you are not careful, torí àwọn you tó will wà you. ẹlẹ́tàn ni wọ́n There are some psychopath deceivers. kí ni mo pè wọ́n gbogbo ìlú ló mi sọ̀rọ̀ rẹ dáadáa ẹ̀rọ náà ń pa o. They will be deceiving you, that people are praising you. ní gbogbo àwọn tó ń bá president wà báyìí tó ń sọ pé omi ṣe dáadáa psychopath kí ni mo pè wọ́n pé kò sí kankan kò séwu tó ń sọ fún pé kò séwu pé gbogbo ẹ̀ dáa They will be telling you there's no tó problem, ń sọ fún that Buhari pé everything is Nàìjíríà okay, gbogbo Nàìjíríà ti gbà tiẹ̀ that all the country pé ìyẹn ni is gbogbo wa enjoying wà with government. They are all àwọn orí gbogbo aládùúgbò wà lẹ́yìn They àwọn all máa tó ń fight support corruption you. ń They all kú support ṣe you. pé èèyàn mélòó ló kú òun náà wá jáde alẹ́ èèyàn mélòó ló kú aláwọn tó kú ní sanfara kò tó àwọn kò tí ó ju àwọn tó kú ní kẹ́nikẹ́ni bó ṣe ń kọ̀ǹpì àkàkiri ká má tètè kùtù àwọn psychopaths ń kógbó sí ní. The people that will be implicating him. tó ti yọ gbogbo ayé ló wà lẹ́yìn ẹ̀ àwọn bẹ́ẹ̀. We are there. mọ́mọ́ jẹun bá tiẹ̀ jẹ́. Don't allow them to destroy you. kí mo ní mọ́ jẹun sí kí mo jẹun sí bí àṣírí àwọn psychopaths náà ní àwọn tó jẹ́ kó tún lè alákòóbá. We have those oríṣi méjì who lọ́mọ can implicate èèyàn you. àwọn kan wà tá a Human jọ being kẹsìn are- ayẹyẹ àwọn kan wà wọ́n máa bá ọ jẹ́ There are pátápátá some people àwọn ni that á will fún give ẹ you ní room májèlé for jẹ praise. mo But náà there máa are ṣe some that will totally poison wọ́n á you. ro nǹkan wọ́n á sọ̀rọ̀ èèyàn fún ẹ wọ́n á bá àyàn jẹ́ lójú ẹ They will ruin àwọn other people. agbọ́jú sọ yìí sọ́ra rẹ o He is the tale bearer. kí ni mo ní kó ṣe àwọn yẹn gbóná àwọn yẹn májèlé ló wà lọ́wọ́ wọn Those people abẹ́rẹ́ are going ikú about with poison. abẹ́rẹ́ ikú má jẹ́ ń Death gún ẹ o. injection. Don't allow them to inject you. téèyàn bá ti dédé ṣé àṣẹ ọ̀rọ̀ máa dà lóhùn òun rí wú ọ̀rọ̀ tí bọ̀ dáa ìbéèrè tí bọ̀ dáa iyọ̀lá béèrè lẹ́ẹ̀kan yẹn ó mọ̀ pé torí tiẹ̀ ló ṣe ń béèrè ẹ̀. Don't you know the question that brother asked the other time? He's asking that question. májèlé because of you. ó ti gbé abẹ́rẹ́ ikú fún ọ tó o bá ti gbà lọ́wọ́ rẹ̀ tiẹ̀ He bá has jẹ́. come with to you èmi náà with ti mú bẹ́ẹ̀. death injection. If you allow him to Torí inject tèmi ló ṣe you, béèrè. you are in trouble. tiẹ̀ bá jẹ́ tán. If you now said, I know he asked that question, kọ́rọ̀ yẹn bá ti Because fẹ́ of wọnú me. ọkàn rẹ̀. bọ́dà iyọ̀lá ìbéèrè ẹ̀ẹ̀kan yẹn èyí ni tí àjà ni. if you want everything to be settled, take the person to mo that ṣe person ìjọba ẹ̀ that lọ́jọ́ asked that báyìí ṣé kìí question. ṣe torí bẹ́ẹ̀ ni o ṣe béèrè. I did something the other time. Isn't that reason why you Kẹ́mọ̀ asked that your o question? ti léèsì lọ kí mo lóòdì No, o you've o sent ti away ṣẹ́gun èṣù. Satan. You've overcome him. mo ti mọ. But for you not to ask and ọmọ say, pásọ̀ I ọmọ pásọ̀ know, tiẹ̀ ni kí ni wọ́n ní tiẹ̀. it's a son of pastor. What are you? mo ní kí ni wọ́n ní tiẹ̀. inú ìjọ la wà We are in the bí church. a ṣe wà báyìí àwọn kan wà gbà pé àwọn kan gbà pé mo ní àwọn ọmọ àwọn kan Some wà kan people gbà pé mo ní believe ìṣọmọ I mi. selected some that are my son or my o children. ìṣọmọ mi ní tiẹ̀. And some think they are not my children. á dà fún yín o. It will be well bó with ṣe rí us. nìyẹn nínú títí kan náà iṣẹ́ ìránṣẹ́. Even in the ministry. béèyàn rèéfì púrà wá nítorí tí ẹ ló ṣe rèéfì If someone raise a prayer point, tó bá ń you sọ may be bẹ́ẹ̀ pé torí tọ̀rọ̀ rẹ ló ṣe rèéfì suspecting him that he sọ pé raised the àwé prayer point because of kí ló you. gbọ́ nípa mi. Ask him, tó gbọ́ what have you kankan heard concerning me? léèfì lọ Don't allow Satan to tó bá dẹ̀ ruin tó you. fẹ́ ṣẹ́gun rẹ̀ If you gangan. want to overcome ìyẹn ní him, ìṣàdúrà wọ́n nítorí tí ẹ ló ṣe rèéfì ẹ̀. someone raise prayer point tànà ń and gbàdúrà said, sí. "Raise it because of you." tán bá gbàdúrà sọ́lọ́run kí lọ́lọ́run máa ṣe fẹ́ni tán gbàdúrà lérí ọ̀rọ̀ rẹ̀ jẹ́ kínú ẹ̀ dùn ṣé bá dúrà náà gbà àbí àdúrà kọ́ náà gbà Be happy. tètè sọ fẹ́ni pé olúwa ṣeun ṣé bá dúrà náà gbà Tell that ṣé person, bọ́lọ́run náà gbàdúrà thank sí God that ọlọ́run á you yanjú came to ọ̀rọ̀ God. mi nígbà God àbọ́lọ́run ní bless yanjú you. ọ̀rọ̀ rẹ̀
àbí ọlọ́run ní yanjú ọ̀rọ̀ rẹ Won't God set you ọlọ́run jàre yanjú ọ̀rọ̀ mi o. God said to torí my faith. nǹkan mi wà báyìí gbogbo wa báyìí ló ní àwọn ìṣòro kan tí ẹ sọ fún èèyàn. We have some àbí bẹ́ẹ̀ kọ́ internal problems ẹ lẹ̀ that láwọn nobody ọ̀rẹ́ knows mẹ́nu about tí it. ẹ rọra sọ fún. And you have some intimate friends that àdúgbò you ti inform. tòkè kẹ́nìkan wá dédé rí èsì ẹ̀gbẹ́ àdúrà. If someone now raise a particular kódà yọ prayer láti point gbọ́ concerning it, ó ti gbọ́ this Wọ́n man ti rí has èsì ẹ̀gbẹ́ heard àdúrà about the yẹn. problem. àwòjẹ́kẹ́ náà ẹ dùn o Be happy. kí wọ́n ní kó jẹ́kẹ́ náà ẹ ṣe torí ọlọ́run ti dé láti yanjú kíni mo gbé. God has ìbá called gbọ́ to settle your ìbá case. máa gbọ́ Maybe he had it or èmi ni not. pé gbogbo ayé abámẹ́yọ àbáyé ò ní bá yọ ní Mine is díẹ̀. that people will celebrate me. ìṣòro mi á di àfisẹ́yìn. My problem will Ọlọ́run á be yanjú ọ̀rọ̀ over. tèmi. God will settle my case. má jẹun fún ọ lábẹ́rẹ́ èṣù Don't o allow anyone to inject Abẹ́rẹ́ you with ikú ni o. poison. It's deadly. abẹ́rẹ́ ikú ni ó wà nù sọ́ọ̀ṣì àwọn tó gbé lọ́wọ́ o He's in the ọwọ́ church. wọn ló wà ní carrying gbogbo it about. ṣáá láti ẹ̀bánú ẹ̀ jẹ́. They are all, wọn ò ní they are sẹ́yìn pé wọ́n always tó to bẹ́ẹ̀ lọ́jọ́ poison fún your wọn àbánú ẹ̀ mind. jẹ́ abẹ́rẹ́ ikú ni wọ́n ní lọ́wọ́ o. They are holding a poison injection. àwọn kẹ́lẹ́ wà Poisonous injection, wọn ò ní sẹ́ rather. méjì tó pé kán gbé ẹ̀gẹ́ sí àyàn. There are some people, they only frustrate you. ìwọ ló dáa jù láyé. You are the greatest man on earth. Jésù gan tètè lé Nikodémù lọ. Even Jesus quickly olùkọ́ said ni the way rere to kí them. ni Jésù ṣe dá lóhùn. He said, kí good ni Jésù ṣe dá teacher, lóhùn. má kó gbó sí mi láàbù ẹni eré kan kò sí bí kò ṣe é. there's no good one except God. Shout hallelujah. Okay, hallelujah. ṣé ó yé wa díẹ̀. Do we understand the ẹ̀kọ́ tí little? Jésù ṣe níbí ènìyàn pé That pípẹ́ is kó wọ̀ the náà. teaching of Christ. má gba ògo lọ́dọ̀ ènìyàn. Don't receive praises or glory from man. ọ̀nìyàn ti gba èrè ẹ̀ ná. That kò ní person ìkankan has gbà taken his Ọlọ́run ò ní reward ṣe already. ìkankan fún. God will not give him anything. Ọlọ́run ní ṣe kíní kan fún. No reward bọ́n ṣe anymore. dúpẹ́ lọ́wọ́ rẹ̀ bọ́n ṣe yíyan As they nìkan ní thank èrè rẹ̀. him, that is the only reward. mo tún sọ o Yes, I said it. ẹ̀yin ọmọ Ọlọ́run You ẹ children gbọ́ of o God, he listen to me. ẹ máa dúpẹ́ oore o tí ẹ bá ti dúpẹ́ ẹ mú oore Ọlọ́run Thank anyone that gives you something. If you don't do it, it means ẹ you are dúpẹ́ lọ́wọ́ not. àwọn tó ṣe yín ní nǹkan ìbá àkéré. It means you don't appreciate béèyàn wá what bá that sí person ọ did for nílé you. béèyàn gan ń pe fóònù If ó pè ọ lórí sẹ́ẹ̀tì someone even call you on ó phone, fẹ́ràn rẹ ló ṣe pè ọ́ o. he love you or likes you, bó o that's bá why lè he pé call lọ́jọ́ you. kejì bó bá rí ẹ ṣé àná o. If you can't call him the second day, ṣé ó pọ̀ jù láti sọ pé ẹ if ṣé you see àná him the second day, thank him ẹ or ṣé àná her. o. ó pe fóònù ni o tàbó Just fún ọ ní nǹkan Call, tàbó ṣe you know, kíní or kan tàbó wálé give you something or come to your house. nítorí náà tá a bá ti mọ̀ a lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a sùn á jí. If we don't know that, if we Ah, cannot do that to bínú. man, a we won't lè thank mọ̀ God tọ́lọ́run ń ṣe fún wa for bí a ṣe ń wẹ́dà tọ́lọ́run fún wa ẹ̀ báyìí protecting ẹlòmíì ò mọ̀ over us. kò Even this mọ̀ weather kò that mọ̀ God bó is ṣe giving jẹ́. us, some people don't appreciate it. pé o lè sọ̀rọ̀ yìí ẹlòmíì ò mọ̀ pọ́lọ́run ló fà á That ta you ló can fà á. fall. Some people don't Ní know mo pé is the act mo of sọ lójú God. yín rí I've said nígbà it tí n before. bá ti jí ní ìgbà tó Anytime bá sọ pé I woke dúpẹ́ lọ́wọ́ up, rẹ mo tọ̀ I thank mo ti you. tọ̀ láàárọ̀ yìí Maybe mo to jí urinate. ọmọ mi kan gbà tí mo wá ní wàhálà lọ́mọ onídàájú sáà máa ń sọ pé olúwa ò jẹ́ ká When I now have problem with urinating, àmì ń gbọ́dọ̀ dúpẹ́ lórí ìtọ̀. he now ó láṣẹ ẹ̀ understand bàbá ní the wàhálà reason ìtọ̀ ni òun ti náà ti mọ̀ pé wọ́n mú oore ìtọ̀ for me thanking àbí God. mi ò then. mú oore ìtọ̀ Don't you know I ẹlòmíì ò appreciate mú God for oore that? ìtọ̀ ọlọ́run ní Some jẹ́ kó people nígbà don't tó máa mú oore appreciate ìtọ̀. á dáa fún gbogbo wa o. It will be well with ẹ us. dúpẹ́ ṣùgbọ́n ẹ̀yin náà ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín lẹ́nìkan kan bí Bíbélì ṣe kọ́ wa I beseech you, jẹ́ kọ́kàn ẹ yọ má jókòó ti oore don't see má di èrè tí ọpẹ́ thanksgiving. Don't even tó expect bá dúpẹ́ thanksgiving ó from glory to anyone. God tó If bá you dẹ̀ thank dúpẹ́ you, give glory to God so be it. yóò dà fún wa o. It will be well with us. jẹ́ kí n mú àwọn àwòmọ́ nìkan according to Saint Augustine lórí Ìtàn dárúkọ yìí ló tí a sọ fẹ́ máa àwọn mọ yìí. àwọn tó máa ń wá ẹ̀yìn ènìyàn. How will we know those who tá a bá sọ want pé èèyàn gbéraga praises of men when we say someone o. is proud? ìwà wọn rèé. These are their characters. arákùnrin yẹn fún wa níwà àwọn onírẹ̀lẹ̀. The man gave us the character of the humble. láwọn tó jẹ́ pé Ọlọ́run nìkan náà máa ń fẹ́ kán yìn lógo. Those who want the praises of àwọn glory tí to ó be máa ń given to fẹ́ God ògo alone. lọ́dọ̀ ènìyàn. For those who want glory from men,
wọ́n fẹ́ ní gbogbo àwòmọ́ni tó wà níbí. They will nearly have torí tó bá all ti ní the kan níbẹ̀ character. ìkejì àtẹ̀lé If the ìkejì one wà have lápò one, òkòtò tó the máa jáde second sí wọn. one will follow. Shout hallelujah. Okay, hallelujah. He blows his trumpet after tó bá ti ṣe kíní kan tó ṣe àṣeyọrí kan ó fẹ́ tí gbogbo ayé mọ̀ gbogbo ayé fẹ́ mọ̀ a máa blow ẹ̀. Yóò fi fèrè rẹ̀ lẹ́yìn àṣeyọrí ńlá. Jésù ti sọ wa Jesus wọ́n ti told pa us kí ni mo pè é. they've received their reward already. Shout hallelujah. Okay, hallelujah. Shout hallelujah. Okay, hallelujah. So bí a ṣe ń kà á As we are reading máa it, wọnú ọkàn rẹ má mọ̀ wo pàkọ́ ní look at pàkọ́ your bí ẹni own kó wo. mind. Don't look at anybody. Tùrẹ́ lomi àná bọ̀dọ̀ alágbájá ni pásọ̀ ń bá sọ̀rọ̀ rẹ̀. Another person may say, they are referring to so person. Èèwọ̀ ni kó o wo ra rẹ̀. Look at yourself. Kíkọ́ lọ́run ràn mí lọ́wọ́ torí kò sẹ́nìkan nínú wa tí àwọn nǹkan tí mo fẹ́ kà yìí tí ò yìí fẹ́ ṣubú lù. None of us here can be free of all nature these man ni mò ń points. kà yìí. I'm reading the nature of man. Tọ́lọ̀ bá wá ráyè ẹ̀dá ni ènìyàn àwọn kan ní máa kó òun wa. It's only when God has chance that all these things will vanish. Kò sẹ́ni tí ò fẹ́ àwọn èèyàn máa ń fẹ́ they seek for praise after doing good tó bá ṣe nǹkan fún èèyàn. Wọ́n máa ń fẹ́ kán wá gbóríyìn fún wọn lẹ́yìn tí wọ́n bá ti ṣe nǹkan tó dára. Kódà wàá máa retí kó dúpẹ́. You will be expecting the person to thank you. Àbí bẹ́ẹ̀ kọ́ pásítọ̀ ló ń sọ níbí lọ́jọ́ kan ó sọ ni o àwa náà dẹ̀ mọ̀ ń ṣẹlẹ̀ ó lóun mẹ́nìkan. Pastor was saying it sometimes ago. Ẹni ọmọ ẹ̀ ń ṣe marriage ó lọ bẹ̀ ó fún ní nǹkan. Ìgbà tó ń náà ń ṣètò ọmọ tiẹ̀ bóyá ohun tó wá fún tó yẹn ó lọ dá nǹkan tó wá fún padà. And the child of that person was in his own marriage. Maybe what he gave him the other time is not up to what 5,000 first fún ẹ person lọ́jọ́ gave. marriage ọmọ ẹ̀. He has to return that thing. ó dá padà. Maybe the first person gave 5,000 and the person that ènìyàn nìyẹn. the other person now Kí ni give mo pè é? 2,000. He returned the 2,000. Ohun ọjọ́ mẹ́ta ni mo sùn nílé rẹ̀ nígbà mo ṣe marriage ọmọ I rẹ̀. slept in your house for 3 days when you are doing Mo kí mi. the marriage. Ọkàn lè fún wọn Don't ọjọ́ beat kan. me. You cannot even stay with me for a day. Ojú ọmọ tó ń là kọjá tí ò jẹ́ kó ráyè wá You fún. don't know what he or Ó she is Ọlọ́run fún passing ọ ṣe ló lọ through. fún bẹ̀. It's Ẹ jẹ́ only dandan God kó that wá help fún ilé tiẹ̀. you. Gbàgbé ẹ̀ tó ń bọ̀ nílé ẹ̀ wá fún. Forget it that is coming to see Ọlọ́run you ló ṣe have. fún You gbàgbé did ẹ̀. it for God. Gbàgbé pé ó ń bọ̀. Forget that is coming. Ìgbà ọkọ ẹkú níbí. Mo tẹ̀lé ẹ̀ pa. When her husband died, Ó gbọ́ pé ọmọ mi wà lọ sí tù. I was going to his house Ó almost ti every fẹ́ day. rọ̀ràn ó máa rọ̀ràn lé ní. That Ó my gbọ́ pé ọmọ mi wà child lọ is sí in the tù. Ẹ kàn hospital. kí mi ẹ He bèrè did fóònù. not even ask Ó of ti me. fẹ́ para ẹ He láyò. didn't call me. You are about Ènìyàn to kill nìyẹn yourself. That is human being. tó ṣà ń fẹ́. Èmi ni mo ṣe. They want people to What praise have you him done? for doing something good. Abẹ́ rí àwọn nǹkan mi tó jẹ́ pé ó lè jọ́ mọ yín gan tó máa wù mí kẹ́wọ̀n abẹ́ tẹ́ ẹ̀ nílé lọ abẹ́ ìṣẹ̀lẹ̀ sí ọ rí. Don't you know there are some occasions Má sọ in pé ọmọ which ìyá ẹ̀ lọ́mọ ẹ̀ even your gangan. children may be doing something, Ìṣòro you ìṣòro want to be lọ́jọ́ there ayọ̀ but ni. unable. I remember nígbà tá a jáde ìgbà tán ní ká wọ́n kọ́kọ́ fíìsì graduation wa ìjọ tí wọ́n fíìsì graduation yẹn sí mo ti sanwó gáùn. I could remember when I graduated, kí ni mo pè? I've paid for the kí ni mo pè? graduation gown, tòní but I mi ò fojú rí certificate mi dòní. I was sick. I was unable to go that day. wàá ní kí ni pásítọ̀ ti ṣe wọ́n sì tèmi kọ́. They made mistake on my wọ́n own. sì kọ́ àwọn signwriters tó ń kọ́ sí kọ́ wọ́n dá padà kán lọ tún kọ́. And it was mo lọ returned bẹ̀rẹ̀ to there. tí màá fi lè pọ̀ wọ́n lọ tún kọ́ but at the time wọ́n ti wá change school wọ́n ti gbé kúrò London Federal Ministry of Education wọ́n ti transfer it under the University of Lagos so as a result of that wọ́n wá ń tì mí síra títí mo fi retire náà ní kí mi lọ mú certificate wá wọ́n fẹ́ ṣe fún wọn yẹn kí ni mú certificate wá mọ́ rí ọ̀nà Èkó ìwé ọwọ́ ni mò ń gbà ní gbogbo ojoojúmọ́ kí ni mo ní mò ń gbà kí mo ní mò ń gbà títí mo fi kúrò ìwé ọwọ́ mi ò Till I ní. retire, I was unable to get my certificate. àbẹ́yẹ ọbẹ̀ ẹ̀ ni
mo máa ń sọ ọ́nù létí mo bá ti bá ọmọ mi sọ mi ò ní I sọ̀rọ̀ do lórí say bẹ́ẹ̀ this ó ní anytime I'm discussing with ọlọ́run nǹkan tó ń ṣe lórí ọ̀rọ̀ mi torí ó yé yín torí ẹ jẹ́ ká mú yẹn tìbẹ̀ tí mo mú jáde ńbẹ̀ ni pé ọjọ́ graduation yàrá mi ni mo wà o. I was in my room in the day of our graduation. mo ti sanwó gáhùn mélòó lọ. I paid for the graduation gown. Àti I was kéèké unable ọ̀hún to go. lónìí o. Even the certificate, I was unable to get it till today. àbí nǹkan ara mi kọ́ rí ni. Isn't that? rèé o ṣéṣe ni mo ṣe Personal àmì to nẹ́ka tí me. mi ò fẹ́ lọ. Am I wickeding myself for not ní going ohun tó there? jù mí lọ. May you not see what is greater than you. so iṣẹ́ ara rẹ ẹ̀ kàn wá. Be careful. ọmọ múlá kọjá. The income, you don't know what he is passing through. yóò dáa fún gbogbo wa o. It will be well with so us. má retí kankan. Don't Má retí expect kankan anything lọ́dọ̀ ẹnikẹ́ni. from bó bá kí ọ anybody. dédé bó bá dẹ̀ kí ọ gbàgbé ẹ̀. If they greet you, ẹ̀yin náà so be ìwọ ni it. kó o mọ̀ọ́rẹ́ ní Leave tiẹ̀ now. mọ̀ọ́rẹ́ All tó o you bá must lè do. san o ò lè san nǹkan tí èèyàn ṣe fún ẹ. You cannot O say ṣe what lè man san, has done for o you. kàn lè appreciate ẹ You ni can only o lè appreciate múnú ẹni yẹn everything. dùn pé o mọ̀ pé he was there when you were in trouble. You can make him I happy. know you were there. Pé o Bẹ́ẹ̀ lè kọ́. o kàn lè mú kínú rẹ̀ dùn pé O lè mo rí mú ọ ẹ̀bùn, nígbà o lè tí mo wà encourage ní ẹ. I know ìṣòro. you were around. Ó tán. Mo mọ̀ pé mo rí ọ Ẹlòmíì nígbà àti tí mo wà gbàgbé. ní ìṣòro. Some people might have Kí ni mo wí? forgotten. Ẹ o pàápàá n tẹ́ ẹ bá ṣe fọ́mọdé. Most especially what you do for young Ṣùgbọ́n gbogbo ones. yín ló dàgbà yìí n tẹ́ ẹ bá ṣe fọ́mọdé ibi tó ti máa jáde ìlú àbá ọ lọ́mọdé ó ti mú pamọ́ If you did something, dọ́dọ́lọ́ pàápàá young one. tó bá jẹ́ pé ìrìn àjò òní bó ṣe wá rìn lọ tí ìkan ń tò tí ìkan ń tò Maybe along that tó bá máa journey, jáde sí ọ̀la wà fẹ́nu ẹ̀ sọ pé it's lọ́jọ́ okay. báyìí báyìí ẹ̀yin ló ṣe nǹkan báyìí. He will just tell you that so day you bàbá tí did mò ń sọ̀rọ̀ this. ẹ̀ yẹn The man I tẹ́ was ẹ bá talking about the rántí other time. owó tí bàbá ìyàwó mi tán ná fún bóyá tó fi ṣe primary The six money that my Kò gbàgbé in-law gave him, maybe when he was in primary school, he dọ́là didn't forget ojú fọmọdé it tomorrow. rántí ẹnìkan tó bá sanwó wáyéèkì ẹ̀ I could remember someone that is WAEC that was he the was time paid. èmi ní o jẹ́ kí ìyàwó mi lọ that was the time lẹ́yìn ìgbà tí bàbá kú a ti wà nílé onílé níbẹ̀ yẹn tó dédé ní kí ìyàwó mi lọ gba passport ó ní kó máa bọ̀ lamẹ́ríkà ó ní kó máa travel ó ní kó máa bọ̀ ó ní kó máa bọ̀. When Mo ní my sọ fẹ́ in-law gbé died, sọ fẹ́ the gbé person ilé want onílé là my ń wife gbé to come owó tó máa fi lọ sí amẹ́ríkà kó mu wá. to abroad. I told my wife that she should tell him that we are living we rent an apartment, that the money that we give you to travel, mo fi yẹn lé ní o reason tí mi ò fi fẹ́ kó Abroad, tó mi o ṣùgbọ́n tell him to ó ní give kí it to lóun máa you. sọ fún mo ní kò lè sọ pé ilé onílé là ń gbé tell him we are tenants. ngbọ̀ bá ilé onílé là wà òfin ilé amẹ́ríkà lọ́lídé lọ dédédé o tún wá àtúndé sílé mẹ̀rẹ́ ìfìlílé onílé. bẹ́ẹ̀ kí ni mo bá débẹ̀ ni pé that man central bank ló ti ń ṣiṣẹ́ níbí ó ti ṣiṣẹ́ ní central bank. The man was working. ẹ̀gbọ́n ìyàwó mi ní gbàtà court tí mo wà lẹ́kọ̀ọ́ mo máa ń lọ lé wọn tó o mọ̀ mí dáadáa do travel to his tó o house. mọ̀ dáadáa but later wọ́n second there bíi ìkójọ̀wé àlà yẹn wọ́n second kódà méètì lòun àti bàbá ìlókò tó dolóògbé yìí. He was colleague with Olasore. Délé ló máa ń pè tó bá ti lóun bọ̀ Nàìjíríà ní ṣé Délé ṣe wà Délé wà nílé. He always ẹni tó call ń him dárúkọ his yà name. lè dídí sọ pé Délé. The person you are calling his name, we can't just call him like that. àwọn ni wọ́n máa sọ bẹ́ẹ̀ pé Délé ti tóbi. colleagues ni wọ́n ní Central Bank ó tó di pé wọ́n second there sí World Bank. Before he was so seconded World Bank to lórí ìtayà World sí Bank, tó dèrò Amẹ́ríkà retire World Bank bí ìkójú ìwà là yẹn kó World Bank lórí ìtayà sí ẹ̀gbọ́n ẹ̀ World Bank. ó ti wálé lẹ́yìn ìgbà yẹn. so kí mò ń mú jáde bẹ́ẹ̀ ni wípé owó WAEC ni wọ́n bá san kí ni mo gbé. My in-law just WAEC paid yẹn ló sọ dáhùn tó dà. It was that WAEC that made kò him what jókòó sí side of a university tó fi ní doctor WAEC yẹn kò gbàgbé he never kí mo ní kò forget. ṣe kí mo ní kò ṣe èdè ṣe gbogbo èèyàn ló máa rántí. And not òun ò gbàgbé ní everyone tiẹ̀ ní remember. ẹlòmíì ṣe gbàgbé. He only has the opportunity àbí mo gbọ́dọ̀ to forget. yóò dáa fún yín o. It will be well with mo ní yóò us. dáa fún yín o. It will be well with us. mo ní yóò dáa fún It yín will be well with us. shout hallelujah. Ẹ kí hallelujah. ṣé ẹ ráwọn tó ń fẹ́ ògo lọ́dọ̀ ènìyàn. Those who want glory wọn ò from ní men, àwọn yẹn ò tí ì jẹ̀bi rí. they never see Wọ́n àì jẹ̀bi. themselves.
being àwọn ló guilty. dáa jù wọn ì make mistake They will never make wọn ì any make tó mistake. wọn ò lè sọ pé sorry They wọn ì make cannot say mistake sorry to anybody. gbogbo nǹkan wọn ló tí wọn ló máa ń dáa jù. All what they are doing is right. ìgbéraga burúkú they want everybody all the time to recognize them and pray. Gbogbo ìgbà náà máa fẹ́ kí ènìyàn rí wọn kán tọrọ àforíjì lọ́dọ̀ wọn ò lè dáríjì nìyàn They dọ̀la can't forgive anyone till tomorrow. inú wọn dí Their hearts torí agbéraga ni wọn. because they are proud. wọ́n ṣàfẹ́ kán mọ̀ pé wọ́n wà They níbẹ̀. want people to àwọn recognize sẹ́lá rẹ̀ them bá as ṣe they bí are kẹ́lẹ́kẹ́ there. bá ṣe bí kíbi sẹ́lá rẹ̀ o. Anywhere, ẹ̀sìn ṣàṣẹ dànù o. be careful. May you not walk in ṣé àmọ́ pé vain. iṣẹ́ là ń sọ̀rọ̀ ẹ̀ níbí. You know we are talking about walking inú iṣẹ́ ìrìnsẹ́ tí gbogbo wa ń ṣe inú ṣọ́ọ̀ṣì in be the careful yourself. ministry. Ẹ ṣé jẹ́ ká gbogbo kíyè nǹkan sára. fún ògo ta ni mo pè é. Do all things fún ta ni mo for the pè é. glory of God. àwọn yẹn ò ṣe é correct. Those people are incorrigible. nobody is Mr. Know-all. Kò sí ẹni tó mọ gbogbo nǹkan. kò dẹ̀ sẹ́ni bí àṣà làgbà mi kan lẹ́nu ọjọ́ mẹ́ta yà mò ń sọ̀rọ̀ mo ní mò ń bá àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀ I was lòun náà wá dá mi talking mo ní mo wá ń bá wọn to sọ̀rọ̀ the children pé of one of my kò mà sẹ́ni tí ò ṣàṣìṣe. leaders here. I Àbí said bẹ́ẹ̀ no one doesn't miss it. nobody is above errors. Kò sẹ́ni tó lòun náà wá dá mi kọjá lóhùn àṣìṣe. ó lè yàn lè mú nǹkan dání sọ́wọ́ òsì báyìí kó dẹ̀ máa wálé. He said someone will Abeg hold something tell in me. his left hand and be looking for it around. Mr. Know-all rẹ tó jẹ́ pé òun ṣàṣìṣe tó bá mẹ́pẹ́ iṣẹ́ wàá ti ṣépè ọwọ́ rẹ ló dẹ̀ wà. You must have even cause before you know what you are doing. lẹ́nìyàn máa mọ̀ pé ènìyàn ni ọ́ kí ni mo Always pè recognize ọ́. yourself as human being. tó èèyàn bá ìwọ náà bó o ṣe lè ṣàṣìṣe lọ́mọ èèyàn ti lè ṣàṣìṣe. Know that you can make mistake anytime. So also other dáríjì people. aláṣìṣe ìwọ náà ṣe tá a ti sọ pé ẹ má bínú. Be ready to say sorry. láti inú ọkàn ẹ má bínú. Even right from your heart. Ready to say sorry to others. àwọn tí ò bá ti lè ṣe. Those who cannot do that. they are ìwà ẹ̀dá sọ proud. pé yes it's Mr. Perfect. For people to where say is they are Mr. perfect. and Mrs. Perfect nínú ayé eléyìí Àwọn tó pé nínú dà àgọ́ ara tá a gbé wọ̀ ni. in this flesh Yeah. you are putting on. á dáa fún wa o It will be well with us. wọ́n lá dáa fún wa o. It will be well with èdè us. Jésù ló bá mi débẹ̀ o. The language of Jesus. pé àwọn is what wọ̀nyí fẹ́ brought káyé us máa here. tó iṣẹ́ These gbogbo people ìdí ayé want wa people to recognize Ọlọ́run them. nìkan ta ni mo pè é. All what we are doing, glory Shout is given unto God. hallelujah. Ẹ kí hallelujah. àwọn yẹn dẹ̀ rèé tó bá dẹ̀ rí wọn náà olúwa mi ọba ògo olúwa mi ọba ògo ó lè ní wọn lára It will be difficult for láti them tẹríba to bow down, bẹ́ẹ̀ níbi tí wọ́n bá wà kí gbogbo ayé máa wárí fún wọn. but wherever they are, they want everybody to respect àwọn them. gan lè má lè wárí fún yàn They may know tó bá jókòó àti dọ̀bálẹ̀ kíyàn àti sọ pé it will be difficult for them to respect others. wọ́n fẹ́ kí gbogbo èèyàn But they want everybody olúwa mi ọba ògo to sára rẹ o respect them. ènìyàn ní inú èèyàn ló ń gbé o inú That èèyàn ló ń thing gbé o is dwelling in man. inú èèyàn ló ń gbé o Dwelling in man. òun ló máa ń bá wa débi pé nínú iṣẹ́ ìránṣẹ́ nínú ìjọ That is why in kán bá wa wí ká ministry, máa jà when you are being rebuked, Ìgbéraga then ló you jẹ́ started bẹ́ẹ̀. fighting. That is proud. kàn ti kọ́kọ́ farabalẹ̀ náà Just Jẹ́ ká come ṣàlàyé forth. tán. Let them explain. jẹ́ kán tiẹ̀ bú ọ dáadáa lọ́nà Let them ìjọba abuse you jẹ́ kán bú ọ along this jẹ́ kán heavenly bú path. ẹ̀fún ẹ ṣe mọ́ tí o bá sì yí ọ mọ̀ bá kó láàrin àgbo ni ẹ ṣe o n tẹ́ sọ lẹ́ẹ̀kan kò yé mi dáadáa ni. I don't understand what you said the other time. I don't want to argue with you the other Jẹ́ time. kó yé mi mi ò fẹ́ parun ó lè bú ọ dáadáa. He may even abuse you. by the time tó bá lọ kánìyàn mọ́ tó kù wọ ẹnìkan tó bá jẹ́lẹ̀ fù á gbé nǹkan orí ẹ̀ sọ̀kalẹ̀. Whatever Olúwa, amúlọ́gùn how powerful lọ́wọ́. that person may be, Wọ́n you amúlọ́gùn come lọ́wọ́. down to your level. wọ́n á mú bẹ́ẹ̀ yẹn bá mi ń jà báyìí If anyone is fighting me now, ó sọ mo sọ́ọ̀rì fún tún bá fẹ́ ṣe bí èèyàn if I want to Bàbá behave ṣe like bí a èèyàn. human being, àlejòjọ máa jà we ẹ̀ may sọ be fighting. bẹ́ẹ̀ tún bá máa dákẹ́ fún bí tí mo máa ka mọ́ òun tó fúnra rẹ̀ tó bá ti sòun ló ṣẹ̀ mí tó bá jẹ́ mi torí màá lọ bẹ́ẹ̀ gbàdí táyà tá a bá máa fọ́ òun fúnra rẹ̀ Apologize for him. àwa ọ̀sẹ̀ ká dẹ̀ máa bẹ̀ mí By the time I catch him, ọ̀sẹ̀ ká máa bẹ̀ mí ẹ má bínú sí a week mo rí mo máa after he mú mọ́lẹ̀ is lọ́gùn ọwọ́ begging báyìí me, dáadáa máa jẹ́ kórì bíbélì àjọjọ gbé lọ́wọ́ gbójára alẹ́ mi gan ọlọ́run á ràn wá lọ́wọ́ may God help us. so mo ti máa ń fọ́ I've jẹ́ been kí n bú ọ saying, ṣé let èkó them pààyàn abuse you. má kápá fókè Don't be proud. down
calm down. Ta ló lógo? Ta ló lógo? Bí èèyàn jáde báyìí. Ariwo lásán ni pásọ wẹ̀yẹ̀ wá ìwàásù ẹ̀ ò ṣàánú. If anyone said my preaching is not that táwọn ni mo máa jábọ̀ fún. they are not the one that told me. Pé kò sí kankan ìyẹn kan ò rí gbàlà nígbà tó ti wà fún. Ṣé mi ẹjọ́ tí mo bá bínú ajé lè sùn ní mi. Ọwọ́ ọ̀tá ní sàtífíkẹ́ẹ̀tì gbàlà wà. I'm Shetani. Ẹ dáhùn níwájú Ọlọ́run láwa ẹ̀. Ọwọ́ ọ̀tá ní sàtífíkẹ́ẹ̀tì gbàlà wà. Ta ló máa ń fún ayé ènìyàn ṣe? Who do reorganize ta ló ń pè yàn wọnú life? Who normally brings people before? Who establish so? Kẹ́yìn kan wá máa bú mi kí mi wá máa jà. For someone now to be abusing me and for me to be retaliating. There's no need for that. Bàbá ló rán mi níṣẹ́. Òun náà ni màá lọ bá. Ó gbọ́. Wọ́n ló lófo ni mi. I will only return. Wọ́n ló tí ì ṣiṣẹ́ níjọ́ tí mo ti ń wà. They said you've never done anything. Wọ́n ló tí ì gbọ́kànlá rí. That you've never stayed there. Àbíta ló ń gbọ́kànlá. Wọ́n ní èèyàn ò rí wá ṣọ́ọ̀ṣì. They said no one come to church. Mo máa ń àti àwọn tó ń wáyé sẹ́ranko ni wọ́n lè. Those who are coming a day. Ṣé ìjàlá lójókòó sábẹ́ ẹ̀kọ́ lálẹ́? Kódà ìgbà tí wọ́n bá wà tẹ́mi gan bá bẹ̀rẹ̀ sí ní kí níwájú Ọlọ́run gan mọ̀ pé nǹkan tó kú tó tẹ́ni yẹn tó pé kò wọnú ọkàn mi. By the time I present it before God, God will know that all those nonsense don't bother me. Ìjàlá lójókòó àtàwọn ẹyẹ. Á dà fún yín o. It will be well with us. Ṣé wọ́n ni wọ́n ń bàjẹ́? They are not tó bá ti jẹun tó ń ṣe fọ́lọ́ refer it back to your maker, to God. Whatever they say, just refer to God. Maybe they are abusing you. You have a band. You are not the creator of yourself. Ológun kò kó bó rẹ̀. He because you are impotent. Dá mi lóhùn, wọ́n wá gbébọn. You are not the one that creates yourself. Ohun tí ò ń ṣòkóbó kíbi ní ayé la jọ wà àpàdé lọ́run ó lè bímọ jọ láyé ẹni bímọ àti tí ò bímọ kò sẹ́ni tí ò ní wàhálà àbí gbogbo akọ́lé ní wàhálà. Those who have child and those who didn't have, we both have challenges. Á dà fún wa o. It will be well with us. Ògo lọ́dọ̀ ènìyàn mo bá dé. Glory from men. Ògo lọ́dọ̀ ènìyàn kéèyàn ká sọ pé o wà. For one, inú wa ló ń gbé o. I am there. That is dwelling in us. It will be well with us. Yóò dà fún gbogbo wa. It will be well with us. Jẹ́ kí n parí ẹ̀kọ́ yìí. Truly I say unto you, they have their reward. Luke chapter 6. Lóòótọ́ ni mo wí fún yín. Ẹ jẹ́ ká kà yín. Ká fi wéra. Ìwé Luke orí kẹfà ẹsẹ̀ ìkẹrin. Their reward is all in what human beings are saying. Èrè wọn inú ìgbóríyìn táwọn èèyàn ń ṣe fún wọn ló wà. Ṣùgbọ́n ègbé ni fún ẹ̀yin ọlọ́rọ̀. Bẹ́ẹ̀ni. Nítorí tí ẹ̀yin ti rí ìrora yín ná. Bẹ́ẹ̀ni, láì gbogbo ohun tá ń wá ìrora tá ń wá wọ́n ti lè lọ́dọ̀ ọ̀tá ní. All the comfort they need. Wọ́n ò ní rí ìkájàgbà lọ́wọ́ Ọlọ́run mọ́ lórúkọ Jésù ẹ̀yẹ ṣàṣeyìn. Verse 3 and 4 ẹ jẹ́ ká sáré kà yẹn kí n mú kókó bíi méjì níbẹ̀ ká tó máa lọ lé. Verse 3 and 4 Matthew chapter 6. Ìwé Matthew orí kẹfà. Let not your left hand know what your right hand is doing. So that your good deeds may be in secret, and your Father who sees in secret himself will reward you openly. Má ṣe jẹ́ kí ọwọ́ òsì rẹ kí ó mọ ohun tí ọwọ́ ọ̀tún rẹ ń ṣe, kí ìtọrẹ àánú rẹ kí ó lè wà ní ìkọ̀kọ̀. Bàbá rẹ tí ó sì ríran ní ìkọ̀kọ̀, ohun tìkálára rẹ yóò san fún ọ. The main point is that no benevolence shall be ostentatious. Kókó ibẹ̀ ni pé gbogbo oore ṣíṣe gbọ́dọ̀ wà láì sí àṣehàn. It is not that all benevolence shall be literally secret. Kì í ṣe pé gbogbo rẹ̀ ni ó máa ń ṣe ni a máa ń ṣe ní ìkọ̀kọ̀. Ẹ ṣe máa ṣàlàyé publications of giving for a proper purpose and to teach a good lesson, like the poor widow of Mark chapter 12, 41 to 44. And the mention of Barnabas' benevolence in Acts chapter 4, 36 to 37, it is not prohibited.
sísọ nípa ìfúnni kan fún ìdí kan tí ó tọ́ tí ó sì ṣe kókó àti láti fi kọ́ni ní ẹ̀kọ́ bíi tálákà òpó máàkù orí kejìlá ẹsẹ̀ ìkọkànlélógójì sí kẹrìnlélógójì. ọ̀rọ̀ iṣẹ́ rere tí Bánábà ṣe tí a mẹ́nubà nínú ìṣe àpọ́sítélì orí kẹrin ẹsẹ̀ ìkẹrìndínlógójì sí ìkẹtàdínlógójì eléyìí kò lòdì. Public ni a máa ní ó ṣe public of a popular legislation like poor of like the widow and tea for purple 1 to 40 good to man and the 12 that is Barnabas for so that the fund of 49 as chapter let's say mercy so nìkan not that he be back level yóò sì kan nípa láti ṣiṣẹ́ tí ó kọ́ ó tọ́ àti ẹ̀kún ìdí ọ̀nì àìfún ìlélógókó ní ẹ̀sìn kẹ́lẹ̀ ẹ̀kọ́ tí fi kọ́ jù ṣe kó kí orí kógójì ẹsẹ̀ ìtálákì lọ́kù Bánábà òpó má kí bí eré nínú ìṣọ̀kànlé Bánábà kejìlá ìtàlẹ́sẹ̀lì wá ṣe ọba níṣẹ́ rẹ̀ kẹta bí àpòsí ọ̀rọ̀ yìí tí a máa ẹsẹ̀ èkó lò ìkẹtìlógójì mẹ́nu kẹrìndínlógún ó sì máa ń sàn fúrí kẹrin wà ní pélé òdì lókì eléyìí yóò sógójì sọ̀kọ̀ ní ìkọ̀kọ̀ ní ìkọ̀kọ̀ ní gbọ́dọ̀ gbónevó ara rẹ̀ kókó ìgbàṣe náà wà gbogbo ṣe ọ̀rẹ́yìn ṣe láì ọ̀rìn pé ó ètò pé gbogbo ìkìrìsíà máa ń sáré sílé gbogbo rẹ̀ ni ó kì í ṣe ní ìkọ̀kọ̀ benefit ni ó ní a máa ń kọ̀kọ̀ ẹ̀gbọ́n àtúnẹ̀ tv or a public of pop ṣàlàyé education learning pop poor like the like widow and of for and the cheap well purple to 140 good man and so that one of that of Barnabas for chance not for the other for mess chapter 8 lesson benefit nípa nìkan láti bá gbẹ yóò sì po ètè ṣíṣe kan ní ẹ̀kọ́ àti ohun ìdí kọ́ tó tọ́ ní àìfún ṣíṣe kókó ní ẹ̀ kí sì kẹ́ni fi kọ́ jù ẹ̀kọ́ ìlélógójì orí tálákà ẹsẹ̀ ìlélógójì kóàkù kíbi bíi èrè Bánábà nínú ìṣọ̀kànlé àwọn Bánábà bà ní o máa ń kẹta sẹ́rẹ̀ èjìlá àpòsí àṣe ọ̀rọ̀ yìí tàbí tẹ́lẹ̀ orí ẹsẹ̀ ìlélógójì ẹsẹ̀ ká mẹ́nu ìrìnlélógójì tí orí kẹ́rin tí a máa tó lè wà ní òdì ó sì sàn fúlógójì ìdí eléyìí yóò sí ìkọ̀kọ́gójì sọ̀kọ̀ ọ̀dọ̀ òbẹ̀ nígbà gbogbo ní ìkọ̀nẹ́bọ̀ sára rẹ̀ wà àṣẹ gbogbo ṣe kókó ìrọ̀rùn tẹ́ńsán kó o pé láì sí máa ń ṣe ṣiṣẹ́ pé gbogbo ilé gbogbo rẹ̀ ṣe ni ó kì í ṣe ní ìkọ̀ Jai benefit of public bonus ṣe PV for a public exchange education like of what we do like the poor and purple for 1 and down to 12 to 30 of 40 that of mass good nation as 40 so Barnabas mess for 36 less than everyone chapter not nìkan láti ní ẹ̀ tí ó sì fòfún àìsí ṣe tó tọ́ ọ̀nì àti ìfún tí ó kọ́ fún ìdí ogójì kókó fìkọ́ ẹ̀kọ́ òjì ìlélógójì ní ẹ̀ orí tí kẹ́ni tálákà kù kí bẹ̀sẹ̀ kí lóye kọkànlélógún ó máa wò pé kẹta Bánábà bíi ìpà nípa Bánábà rere tẹ́lẹ̀ nínú ìṣèjìlá ṣẹ́rẹ̀ tàbí àpòsí ọ̀rọ̀ yìí ṣe kò lò ẹsẹ̀ tí a máa tó lè tí lógó ẹsẹ̀ kìí kẹ́ni mẹ́nu kẹ́ni ìwà nìyí ní òdì ó sì máa ń sàn fún ìkọ̀ eléyìí lógójì sọ̀kọ̀ sọ̀kọ̀ yóò kó gbòòtù kálọ̀ ní ìkọ̀ lọ́dọ̀ ọ̀sán ibẹ̀ ní gbòòtù àṣẹ wà lára rẹ̀ gbogbo ọ̀rìn kókó ìdá náà ṣe kó pé ọ̀rìn ṣe láì sí àti pé gbogbo máa ń ṣe kiri ètò ilé bó rẹ̀ kì í ṣe ni ó ṣe ní ìpẹ́ little benefit ni ó máa ń of ṣe for a TV public exponent mark public service education and
poor like the of what we do purpose for 31 and the 12 44 good action mark for sísọ Mẹ́rin chapter 44 lẹ́sìn nípa ẹ̀nẹ́wọ́ Barnabas to serve the people. nìkan bí láti kíkan Chapter not bá ní ẹ̀kí ṣe yóò sì fún tó tọ́ sísọ it is kókó ẹ̀kọ́ ìkọ́ni tí ó àkọ́ àìfún ìdí ní ẹ̀ẹ́dógójì orí káàkù síkẹ́ni tálákà kíbójì ẹsẹ̀ ìdílélógún tí o má kọkànlé kíkà ó pé lé kórí kẹta. Barnabas ṣẹ́ rere nínú ìṣẹ́lì bí ìkejìlá ìjọba ní ṣe tàbí àpòsíkòlò ìkẹtẹ ẹsẹ̀ tí a máa ọ̀rọ̀ yìí tó lè dá mẹ́nu tí ẹni ẹsẹ̀ ìdílógún orí kẹrin yìí lè wà ní òdì ní ìtàn fósì òtún gbòòrò òtúkàlá ní ìkọ̀kọ̀ eléyìí kọ̀kọ̀ lógójì yóò sọ kó bẹ̀ ní kó ní ìkọ̀gbà wà àṣẹ lára rẹ̀ ọ̀dọ̀ wà gbogbo oko ìbọn láì kó pé ṣe ẹyin ṣe ọ ìyá máa ń ṣe pé gbogbo Israeli late gbogbo rẹ̀ ni ó kì í ṣe ètò oore ṣiṣẹ́ ké ní lite benefit ní public be ọ̀pọ̀ ní a máa ní ó of for a ṣe pop giving vulnerable of mark like pop and poor education like the a kalaye tí ó we do purple totally 1 to 4 12 41 of 9 to 12 good chance as measure 36 chapter 4 sísọ lẹ́sìn nípa nìkan máa láti kọ́ benevol fún ní Barnabas self yóò sì be not back pro ní ẹ̀kún ìṣe tó tọ́ kan kókó ẹ̀kọ́ ìfikọ́ni sísọ tí ó sógójì àtàkù orí kọ́ síkẹ́ni fún ìdí àìfún ní ẹ̀ kí ẹsẹ̀ tó márùnlélógún kìbí tálákì kẹta lójú Barnabas kọkànlé kíkà ó pa Barnabas ṣẹ́rẹ̀ kó tà lé kí àpòsí nínú ìṣíkò lòtẹ́lì bíi kejìlá ṣe bà ní ṣeré lókẹ́ni ọ̀rọ̀ yìí kẹta tó lè ẹsẹ̀ tí a mẹ́nu kí a máa sì sàn fún ẹsẹ̀ kì wà ní òdì lógójì orí kẹ́ni èyí òní ìkọ̀kọ̀ eléyìí gbogbo ìtàkàlà kò sọ̀kọ̀ bẹ̀ ní lógójì tó bẹ̀ yóò sàn ní ìkọ̀kọ̀ wà tọ́dọ̀ wà àṣẹ gbogbo lára rẹ̀ pọ́ìn kókó láì tàn pé ṣe lẹ́yìn ṣe ìyá pé gbogbo máa ń sàn kìrìsìtárì sí gbogbo rẹ̀ ni ó kì í ṣe ètò lítúrẹ́ ṣíṣe ọ̀bẹ̀nẹ̀ yìí jáì ṣe ní ìkọ̀ public exp ni ó ní a máa ń of for a pop ṣe bonus giving list ẹ̀sìn mark station poor and purple agri tí àlàyé how we do 1 to 4 44 of 1 of and the 36 12 to 44 good mess as mass sport láti sísọ lesson nìkan ní